gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì wá, gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì wá, gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì wá, gbogbo ẹ̀ṣẹ̀ Ẹ̀mí Mímọ́ dáríjì wá, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ tí ò ní jẹ́ ká rójú rere rẹ, ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn wa, èyí tí ń bẹ lọ́wọ́ wa, èyí tí ń bẹ nínú lára wa tí ò ní jẹ́ káàánú rẹ ó hàn, tí ò ní jẹ́ kójú rere rẹ ó sọ̀kalẹ̀. Olúwa lóru òní ẹ dáríjì wá, lálẹ́ òní ẹ dáríjì wá, Olúwa ẹ dáríjì wá, Ẹ̀mí Mímọ́ ẹ dáríjì wá, Olúwa àwọn olúwa ẹ dáríjì wá, alágbára ńlá ẹ dáríjì wá, kábíyèsí o ẹ dáríjì wá, ẹ dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ láyé mi tó ń bẹ láyé àwọn ènìyàn yìí, Olúwa àwọn olúwa ẹ dáríjì wá, ẹ dáríjì wá, ẹ dáríjì wá, ẹ dáríjì wá. Tó bá rí bẹ́ẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àánú lé wa lórí. Ẹ máa rọ̀jò àánú tí ènìyàn fi ń rí gbà, àánú tí ọ̀nà fi ń là fúnni, àánú tí a fi ń ṣe ní lógo, àánú tí olórí ẹni fi ń wá ní rí. Olúwa bẹ̀rẹ̀ sí ní ṣe àánú yẹn fún wa lónìí, nínú ayé gbogbo àwọn tó wà níbí lónìí, nínú ayé àwọn tó ń share fídíò yìí, nínú ayé àwọn tó ń like fídíò yìí, nínú ayé àwọn tó ń comment lọ́wọ́lọ́wọ́, nínú ayé àwọn tó yẹ kán máa sùn ṣùgbọ́n tí wọ́n ò sùn torí pé wọ́n fẹ́ gbàdúrà, nínú ayé àwọn tó wà níbi iṣẹ́ tí wọ́n ṣàrànra ń gbọ́, nínú ayé àwọn tó ń bẹ nílé tí wọ́n pe ẹbí pe ará pe ẹja gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́ bá mi rọ̀jò àánú lé wọn lórí. Ẹ̀mí Mímọ́ o, I want you to begin to rain your mercy upon them. Have mercy upon them. Let there be a rain of blessing. Let there be a rain of mercy. Let there be a rain of mercy. Jẹ́ kí òjò àánú ó rọ̀. Jẹ́ kójò àánú ó rọ̀. Jẹ́ kójò àánú ó rọ̀. Jẹ́ kójò àánú ó rọ̀. Olúwa àwọn olúwa fàyè gba òjò àánú rẹ̀ kó rọ̀ lé wa lórí. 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 Ẹ̀rù jẹ̀jẹ̀ ni ọ́, Olúwa, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló fi hàn mí o bàbá. Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀. Ó yá máa fi tóbi rẹ̀ hàn, fi agbára rẹ̀ hàn. Mo mọ rírì rẹ̀, mo mọ rírì rẹ̀, àpá ńlá tó jagun ayé mi o, mo mọ rírì rẹ̀. Ọlọ́run a mọ rírì rẹ̀. Ó yá ẹ máa fi ara yín hàn lónìí, ẹ máa fi àṣẹ yín hàn lónìí, ẹ máa fi agbára yín hàn lónìí. Olúwa jẹ́rìí ara rẹ̀, Olúwa jẹ́rìí ara rẹ̀. Nígbà tó rọ òjò àánú tán, ó yá máa rọ òjò ìbùkún. Ayé àwọn kan wà níbí yìí, ó nílò ìbùkún. Ayé àwọn kan nílò ìbùkún. There's some life here, we need your blessing, O Lord. Our enemy wants us to be living a wretched life. The enemy in our father's house, the enemies in our mother's house want us to be living a wretched life. And God, if you don't come to our aid, we don't have any power to rescue against them. You are the only one that have that abundant power to fight them for us. The Bible says, for we wrestle not against principality. It said, for we wrestle not against flesh, but against principalities and power. It is only you that we rely on that make us to be spiritual. Because if we are not spiritual, there is no way we can fight against principalities and power. So, Father Lord, we want you to come down today. Come and begin to fight for us. I want you to fight for the people here, the people that need your blessing. We need that your blessing to rescue us from that wretched life we are living. We need your blessing, O Lord, tonight to rescue us from that poverty life we are living. We need your blessing, O Lord, to rescue us from that life of failure that we are living. We need your blessing, O Lord, to rescue us from that life of begging that we are living. Lord, let your blessing begin to rescue us today. Jẹ́ kí ìbùkún rẹ̀ ó gbà wá là. Jẹ́ kí ìbùkún rẹ̀ ó gbà wá là. Ìbùkún Ọlọ́run ó yá sọ̀kalẹ̀ láti gbà wá là.
ìbùkún Ọlọ́run ó yá sọ̀kalẹ̀ láti ràn wá lọ́wọ́. Ìbùkún Ọlọ́run ó yá sọ̀kalẹ̀, ó yá sọ̀kalẹ̀, ó yá sọ̀kalẹ̀, ó yá sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ wá o. Ìbùkún Ọlọ́run, ìbùkún Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Lord, we need your blessing. If you don't let your blessing rain upon us, the world will make jest of us. Tí o bá jẹ́ kí ìbùkún rẹ̀ ó rọ̀ lé wa lórí, ayé yóò fi wá ṣe yẹ̀yẹ́. Because they are looking at our profile. They know how we have been praying. And this is a fact. They expect our life to be better than their life. Because we devote all our attention into God's thing. They expect our life to be better than their life. Because they see us praying day and night, even midnight. Lord, I am praying for people today. A lot of people, maybe you don't know that I've started praying for you right now. I want you to begin to type out your amen. Something miraculous is about to happen when it comes to the blessings of God. Something powerful is about to happen in your life. I want you to begin to type your amen. I want you to share this video so that God will look at you today and rain his blessing upon your life. Let me tell you, there is no way you can work for yourself. You cannot be satisfied. It is only the blessing of God that can quench your thirst. It is only the blessings of God that can quench your thirst. It is only the blessing of God that can overfeed you. I hope I'm communicating with somebody. It is only the blessings of God that can overfeed you. You yourself cannot overfeed yourself. You cannot quench your own thirst. That is why you will see that even though you drink water right now, in another few hours, you will feel like drinking water again. Even though you eat food in the morning, in the next afternoon or evening, you will feel like eating again. But when God is fully involved, you will not even feel the thirst, not to talk of being hungry, because everything will be in abundance for you. I am praying for you today right now. As you're able to type that your 48 amen, the blessings of God that will quench your thirst, the blessings of God that will make you not to be hungry again, the blessing of God that will send you into the realm of abundance. Let the blessing begin to fall upon us today. In the name of Jesus, me and you will begin to receive the blessing. Yes, we begin to receive the blessing. The blessing is falling upon us now. The blessing is falling upon our life now. The blessing is falling upon us now. In the precious name of Jesus. Ìbùkún yẹn rọ̀ lé wa lórí lónìí. Ìbùkún yẹn rọ̀ lé wa lórí lónìí. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ìbùkún yẹn rọ̀ lé wa lórí. Ó yẹ máa gba ìbùkún yẹn. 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 Lórúkọ Jésù. Kọ́kọ́rọ́ ìbùkún dà. Kọ́kọ́rọ́ ìbùkún dà. Kọ́kọ́rọ́ ìbùkún dà. Yé pàyà máa sàrẹ̀ káfọ̀dà. Méje ni mò ń wò ládùúrú wa tá a wà ń bí yìí. I am looking at 7 keys. Only 7. Only 7. 7 keys. Some people are going to unlock the door of abundance tonight. I am one of them. I don't know about you, but I am going to unlock it today. The key to our abundance of blessing is being sent down right now, and it is 7. Abiodun Adodo, when you want to type your amen, it's not times 48. You will press it amen, one by one. You press one amen, you send it second amen till 48. Yes. So right now, I want you to type your amen right now. I want to type your 48 amen and say, I receive the key. Yes. You will say, I receive the key. Yes. If God open my eyes to see anyone that received the key, I will mention your name.
Just please type your 48 amen. Share that video right now. Share and like the video. I want you to share 27 times. Share it in groups. Share it to your friends. Invite your friends. Do a lot of things to make the video goes. Because today is the 11th day of this program. And by the grace of God, tomorrow I'm going to cover like 2 programs. So I'm going to be available maybe in the morning or after church and in the evening. I'm going to try to do like 2 or 3 programs tomorrow so as to cover up. Right now, are you ready? Begin to type your 48 amen, my brother. Count it and make sure this. When I tell you to do something, I am telling you to do something that is spiritual. Yes, this is a deep revelation that I'm seeing right now. Some say you don't know what is going on. A lot of people are giving me secret testimony, and I am so happy for the life of a lot of my members. They are having great testimonies. They are doing good things in life. Yes, please, you are also, I need your testimony too. If you don't need your testimony, mommy, if you don't fẹ́ gbọ́rọ̀ ẹ̀rí tiẹ̀, tí ma ti ní kó ṣe nǹkan mọ́ mi tètè ṣe, ohun tí ma ní kó ṣe yẹn mo kíyè sínú ẹ̀ ni. So ibi tí ma kíyè sí, dandan ni kí àwọn áńgẹ́lì mi ó tẹ̀lé mi lọ́bẹ̀. Tí mo bá ní Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún àwọn tí wọ́n bá type àmì yẹn, tí wọ́n bá dẹ̀ ṣe ń type ẹ̀, Ọlọ́run á sì máa yọ̀ǹda ẹ̀ fún wọn. Yes, torí pé ìgbọràn ó sàn ju ẹbọ lọ. Nígbà tí Olúwa sọ fún Samuel ó ní lọ síbẹ̀ yẹn pa gbogbo wọn run, ó gbọ́dọ̀ ṣẹ́kù ìkan. Lóòótọ́ Samuel ló sọ fún, kò mọ̀ wípé Ọlọ́run ló ń fún ní ìtọ́ni. Ẹ gbọ́ gbogbo ènìyàn. Màyá barika masurika fada matalia. Kọ́kọ́rọ́ yìí tí a kó wá, ẹ̀yin wo lẹ nílò ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́. Kọ́kọ́rọ́ méje yẹn tẹ́ fi máa ṣílẹ̀kùn ìbùkún nínú ọdún 2018 yẹn. Lórúkọ Jésù ẹ máa gba kọ́kọ́rọ́ yẹn. Yes, ẹ máa gba kọ́kọ́rọ́ yẹn. Ẹ máa gba kọ́kọ́rọ́ yẹn. Begin to receive the key now. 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 In the name of Jesus. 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 Rekeposelia. Mayakaposelia. The key that you will use to open the door of abundance. The key that you will use to open the door of abundance. Begin to receive that key now. Begin to receive that key now. Begin to receive that key now. In the name of Jesus, I receive mine. Receive yours. I receive mine. Receive yours. I receive mine. Receive yours. In the mighty name of Jesus. Mo gba tèmi, ma gba tiẹ̀, ma gba tiẹ̀, ma gba, mami gba, daddy gba, lórúkọ Jésù. Ó yá máa gba kọ́kọ́rọ́ yìí, kọ́kọ́rọ́ ìbùkún rẹ̀, kọ́kọ́rọ́ ìbùkún rẹ̀. Ó yá máa gba, ó yá máa gba, ó yá máa gba, ó yá máa gba. Lórúkọ Jésù, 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 lórúkọ Jésù. Ó yá máa gba o, ó yá máa gba. Yes, ẹ̀yin áńgẹ́lì ẹ bẹ̀rẹ̀ sí ní pín. Àwọn méje wo ló ní? Àwọn mẹ́fà wo ló ní? Lé prísìkìmà náà. Àwọn mẹ́fà tó ní yẹn, ó yá máa fi lé wọn lọ́wọ́. Bí wọ́n ti ń tẹ àmì wọn yẹn, tí wọ́n ń tẹ 48 times, tí wọ́n ń claim pé I receive it. Bákan náà tí wọ́n ń like video yìí, don't share 27 times. Ó yá máa fi lé àwọn mẹ́fà yẹn lọ́wọ́. Begin to release it to them. Release it to them. Release it right now. In the name of Jesus. Father Lord, release it now. Release it for them. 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 In the name of Jesus. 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 Oh my God. Olúwa sọ fún mi jẹ́ ń jíṣẹ́ yìí. Please Kenny, èmi ń jíṣẹ́ Olúwa ni o. I am giving you this revelation. This is what God told me. God told me there's somebody here. You have been crying for backwardness. Even though you are working, everything is fine. God said you are crying for backwardness. Òun sunkún torí pé òun rí ìpadà sẹ́yìn. Bó ti ẹ̀ jẹ́ wípé òun ṣiṣẹ́ lọ́sàn-án lóru, ó dẹ̀ ń gbàdúrà. Òun ṣe gbogbo ẹ̀ síbẹ̀ náà ìfàsẹ́yìn yẹn ń ṣe. Olúwa ní pé kó lọ rúbọ. Olúwa ní mi mọ̀, I don't know, mi mọ̀ tó wà ní àkáǹtì ẹ̀.
ṣùgbọ́n Ọlọ́run sọ wípé wàá rí ìwọ òun fún ara rẹ̀ wọ́n á bá ẹ sọ̀rọ̀ pé owó tó bá wà ní àkáǹtì ẹ kó lọ fiṣẹ́ fún Olúwa. Ohun tí mo gbọ́ ni mo sọ o máa pe Dami Paul gbowó rẹ o tí mo gbọ́ ni Olúwa ní pé ẹnìyẹn sunkún ìfàsẹ́yìn bó ti ẹ̀ jẹ́ wípé gbogbo ohun tó fi ń ṣe ló ń ṣiṣẹ́ lọ́sàn-án láàárọ̀ ṣùgbọ́n kò rí nǹkan kan fi hàn lórí iṣẹ́ yẹn. Olúwa ní ẹnìyẹn torí ẹ̀mí ìnà dárúkọ kó tọ́lọ́run sọ nìyẹn ṣùgbọ́n Olúwa lẹ́ni sọ́la òun yóò fi hàn ẹnìyẹn tó bá ti rí kó o bá mi sọ̀rọ̀ màá sọ àwọn èdìdí tó máa ṣe lé lórí májẹ̀mú yẹn ni àfún ẹnìyẹn ní kọ́kọ́rọ́ yẹn. Olúwa nínú àwọn mẹ́fà yẹn nìkan ló ní kọ́kọ́rọ́ yẹn nínú ẹ̀ ṣùgbọ́n Olúwa ní pé kí n jíṣẹ́ yẹn fẹ́ nìyẹn. So I have given her the message. That person is crying for backwardness. Ó rí wípé gbogbo bóun ti ń sáré síwájú tóun ń ṣiṣẹ́ lọ́tún lọ́sì tóun dẹ̀ ń ṣe wo oníṣùgbọ́n ẹ̀yìn ló ti máa ń sábà bára ń padà. Olúwa ní pé gbogbo ohun tó ní owó kó lọ fiṣẹ́ fún wọn Ọlọ́run kí wọ́n á sọ àwọn kankan fún kẹ́nìyàn ó lọ ronú ààrẹ tó bá ti gbọ́n Olúwa tàbí tí Olúwa bá sọ̀rọ̀ tàbí tó rí tó mọ̀ nínú ọkàn rẹ̀ pé èmi lolúwa ń bá sọ̀rọ̀ yìí kẹ́nìyàn ó mẹ́sẹ̀jì mi máa sọ tó máa ṣe fún un. Ẹ gbọ́ ẹ̀yin márùn tó kù tẹ́ ní kọ́kọ́rọ́ yẹn lórúkọ Jésù ẹ máa gba kọ́kọ́rọ́ yín. Àti fẹ́ nìkan bẹ́ẹ̀ yẹn ó ka àwọn mẹ́rin àti fẹ́ nìkan bẹ́ẹ̀ yẹn ó ka àwọn mẹ́rin ó yá lórúkọ Jésù ẹ máa gbà kọ́kọ́rọ́ yẹn kọ́kọ́rọ́ àgbọ̀ngbẹ ìbùkún kọ́kọ́rọ́ ìbùkún tí kìí gbẹ kọ́kọ́rọ́ ìbùkún tí kìí gbẹ kọ́kọ́rọ́ ìbùkún tí kìí gbẹ ó yá lórúkọ Jésù the key lé mọ̀ṣẹ́lì ànàkà lé kèmọ́tẹ̀lìà yẹ́sìrì kìmàkà mọ̀mí Rosalie Fatuki ó ní Jésù alágbára ni ọ́ the voice of God is one. Yes ma, that's what God told me. You know I have never said it in my life. Kéèyàn lọ empty account ẹ̀ ní ayé but this is what I heard. Tí n bá fẹ́ di kọ́kọ́rọ́ ìbùkún ẹnìyẹn lọ́wọ́ mi ní jíṣẹ́ yẹn ni ṣùgbọ́n tí mi bá fẹ́ di lọ́wọ́ èmi gan ti ṣe ohun tó jù bẹ́ẹ̀ lọ rí dáadáa so kò bà mí lẹ́rù mọ́ láti jẹ́ iṣẹ́ tí mo gbọ́ tolúwa sọ so tolúwa sọ fún mi nìyẹn. Ó ní he said he want to give one of the key to that person and his key to abundance. So ó kù ohun àtọ́lọ́run ó kù bóun fún ẹ̀ ṣe máa ṣe tọkàntọkàn ẹ̀ kó wá rí iṣẹ́ ìyanu ńlá tí Ọlọ́run fẹ́ ṣe kẹ́ni ó mẹ́sẹ̀jì mi lórí ẹni gbogbo tó kù lákàntì ẹ̀ tó lè pè ní owó Ọlọ́run pé kó fi iṣẹ́ fún òun Ọlọ́run. Èmi ò mọ nǹkan tọ́lọ́run dì fẹ́ sí mi wàá mọ̀ dí tó fi yẹ kó rí bẹ́ẹ̀ o. Nígbà mi Ọlọ́run máa ń bùkún fẹ́yàn téyàn ò ní empty account ẹ̀ Ọlọ́run lè fún ẹ kọ́kọ́rọ́ ìbùkún láì sọ pé òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ padà ṣùgbọ́n tọ́lọ́run bá tún wá sọ pé ẹ ṣe báyìí ó tún ní ìdí nìyẹn tọ́lọ́run fi ní kàn ṣe bẹ́ẹ̀. Mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́ ó yá lónìí ẹ gbọ́ ìjọ ẹ máa ṣàmì yẹn bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ gbogbo ẹ̀yin alààyè ọkàn tẹ́ ń bẹ ń bí yìí yes kọ́kọ́rọ́ yẹn kù mẹ́ta bẹ́ẹ̀ yẹn mẹ́ta lórúkọ Jésù ẹ máa gbà the key to supernatural blessings, key to abundance. Oh yeah, begin to receive it now. Yes, kọ́kọ́rọ́ yẹn kù méjì. The key remaining two. Yepo yema kama sari kafadi nga kabata. Yes, ẹnìkan wà bí òun gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ scarf black ni scarf tó wé ṣó wà ń bẹ̀ yẹn ó wé scarf black mo ń wo scarf dúdú lórí ẹ̀ Ọlọ́run jẹ́ kó o sì wà ń bẹ̀ yẹn o black scarf òun ló wé sórí Ọlọ́run sáré fi gbólóhùn kan rán mi sí ẹ you have black scarf on your head. Mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́ kọ́kọ́rọ́ ìbùkún tí ò ní gbẹ ìbùkún tí ayé yóò máa wárí fún ìbùkún tí ò ní máa pa ẹlẹ́kún mọ́ ìbùkún tí wọn náà yóò fi mọ̀ wípé Ọlọ́run dá ẹ láre ó yá lórúkọ Jésù ayọ̀ǹda kọ́kọ́rọ́ yẹn fún ẹ bẹ́ẹ̀ ló ṣe máa rí Olúwa ní pé kí n gbàdúrà fún ẹ̀yin kan Olúwa ní kí n gbà fún yín ẹ jẹ́ ká bá mi tẹ àmì yẹn 27 ni oh God gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ níbí yìí tí wọ́n fi omi ìyàwó ẹ̀yìn ó yá lónìí mo fi omi ọrọ̀ wẹ̀ ọ́ padà. I like that prayer. Mo like àdúrà yẹn. Okay, listen. Gbogbo ènìyàn bá mi lọ tẹ share yẹn 41 times. Tó bá ti share 41 times. Màmá gbàdúrà yẹn fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin tí a fi omi ìyàwó a fomi ìyàwó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Èmi gan náà ti máa wo ìgbà kékeré mi àti ìtàn tíyá mi sọ fún mi. Wọ́n fomi ìyàwó mi. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ṣetán láti dá yẹn láre, ó máa ń mọ bí ti ń fi omi ọrọ̀ àti omi ìbùkún wẹ̀ ènìyàn. Mo gbọ́ ohùn àdúrà yẹn ní ẹjọ́
I am here, I am not for me. Bí mo ṣe ń land tí mo wọnú lé ni mo live program yìí. I have been in New York torí ẹ̀ lè fi rí mi ní online. So bí mo ṣe ń dé ni mo ṣe program lọ́wọ́. It's not that it's very easy. Mo ti jókòó sínú plane for over 4 hours. So for me to sit down here and be praying for you, it is very important. It's necessary. So please don't joke with it. Go and share the video 41 times and let me know if you have finished sharing it 41 times. Olúwa sọ wípé gbogbo àwọn tó wà níbí báyìí tí a ti fi omi ìyàwẹ̀, a fẹ́ fi omi ọ̀rọ̀ wẹ̀ wọ́n padà. Àwọn tó wà níbí tá a fi omi ìyàwẹ̀, tí a bá fomi ìyàwẹ̀ ọ́, tá a bá padà fomi ọ̀rọ̀ wẹ̀ ọ́, ayé ènìyàn máa wà nínú ìyàsá ni. Ènìyàn kan máa pètàn ìyà ni. Ó yá bá mi share video yẹn tó bá ti share 41 times tán kó wá like ẹ tó bá ti wá like ẹ wà wá sọ pé o ti share yẹn màá máa gbàdúrà fún ẹ wà wá máa tẹ àmì ẹ nígbà tí má ti ń dárúkọ tí mo ń gbàdúrà fún ẹ má jẹ́ kí anybody ó fi kíni o má jẹ́ kí anybody ó fi àmì kankan ráìdì ẹ gbọ́ mi Ronke Tobi you are wearing a black scarf okay God bless you ẹ lọ bá mi tú black scarf yẹn kó lórí kẹ bá mi tìbọnú omi ẹ bá mi ṣe kíni o ẹ bá mi lọ tú kó lórí ẹ tì í bọnú omi ẹ gbómi yẹn síwájú ẹ bá ti ṣe bẹ́ẹ̀ náà tú scarf yẹn ẹ má wé nǹkan kan mọ́ ẹ má wé nǹkan kan kan tí aṣọ yẹn bọnú omi tẹ bá ti tú bọnú omi tán kẹ tú táìpù ẹ síbẹ̀ pé ẹ ti kí aṣọ yẹn sínú omi màá wá sọ gangan fún Olúwa nípò ń fẹ́ kí ara ó tù ọ́ ara dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní tù ẹ́ ṣé ó ní tí mo fẹ́ ṣe fún ọ iṣẹ́ agbára ni tí má ti parí ẹ̀tàn tí mo gbàdúrà fún ẹ tó bá dọ̀la kó send offering sí mi kò jù mẹ́yẹ lọ ó yá lọ mú scarf yẹn kó o fi sínú omi tó bá níbi ó ìyá yẹn nìkan mọ̀ bá wí o kì í ṣe pé gbogbo yín lọ máa ti scarf bomi o torí mo jẹ́rìí àwọn ọmọ kátà yanjú ẹ̀ wọ́n lọ máa ti scarf wọn bomi ni mi bá rí ọba lọ ti scarf bomi pẹ́rẹ́ yes ó yá gbogbo ẹ̀ ti share baba Sam Káyọ̀dé ẹ̀ ti share 41 times ok baba ẹ gbọ́ mi sà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ ẹ gbọ́ gbogbo mi ìyàtà ti fi wẹ̀yìn lónìí ni o mo pa ní àṣẹ kò ní dọ̀la abẹ́ sí ní fi omi ọ̀rọ̀ wẹ̀yìn lórúkọ Jésù Kristi abẹ̀rẹ̀ sí ní fi omi ọ̀rọ̀ wẹ̀yìn Ọlájùwọ̀n mo gbàdúrà fún ọ omi ìyàtà ti fi wẹ̀ ọ́ tẹ́lẹ̀ yẹn lórúkọ Jésù Kristi ó yá lónìí kábẹ̀rẹ̀ sí ní fi omi ọ̀rọ̀ wẹ̀ ọ́ lè má yá má lì kàbá tààrà fàdílì kàmọ́tàlìyà kí n balẹ̀ lọ́sìn tó o bá ti share 41 times ní kó o sọ fún mi o bá share tó máa sọ pé o share 41 times torí kí n lè gbàdúrà fún ọ ìwọ náà ti mọ tó máa tẹ̀yìn jáde kí n balẹ̀ lọ́sìn mo pàdásẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì lèmíríkì ní màsà rẹ́kẹ̀fẹ́ dìkẹ́mọ́tà àlìkàmọ́kárẹ̀ fọ́kàbátùlì náà kaba omi ìyàtà ti fi wẹ̀ ọ́ lórúkọ Jésù Kristi ó yá nísinsìnyí kábẹ̀rẹ̀ sí ní fi omi ọ̀rọ̀ wẹ̀ ọ́ in the name of Jesus Christ Ronke Tobi ó yá àṣẹ Ọlọ́run kó wọnú omi yẹn lọ ó yá agbára ìrọ̀rùn tí ń mú kí ara ó máa tùyàn ní gbogbo ìdáwọ́lé gbogbo tó ti ń ṣe tára ti ń ní ọ ilé ọkọ ni tó ń ní ọ lára iṣẹ́ ni tó ń ní ọ lára ni àti jẹ́nìyàn tó ń ní ọ lára ni àti ṣe eré tó ń ní ọ lára ni àti lọ́kọ tó ń ní ọ lára ni olórí ọmọ gbogbo tí ó wà láyé yìí tó ń fún ọ ní ìnira lórúkọ Jésù Olúwa ní kí n pàṣẹ ìtura sínú ayé rẹ ó yá máa gba ìtura àṣẹ ìtura wọnú omi yẹn àṣẹ ìtura wọnú omi yẹn agbára ìtura wọnú omi yẹn láti òní lọ nínú ìrọ̀rùn àti ìtura ló máa dáhùn rere ṣe àṣẹ ti ṣe bẹ́ẹ̀ ló ṣe máa rí ògo ni fún Ọlọ́run lókè ọ̀run Jésù Olúwa wa ó yá bẹ́ẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ sáré ka Psalm 19 sínú omi yẹn kó wá mú scarf yẹn jáde padà kó wá fi wé orí yẹn bó ṣe tutù yẹn kó continue nínú àdúrà yẹn sáré ka Psalm 19 sínú ẹ̀ kó wá mú omi yẹn jáde kó wá mú scarf yẹn jáde kó fi wé orí yẹn bó ṣe tutù kó continue àdúrà táwa tí wá ṣe tán kó lọ mú omi yẹn kó fi fọ ẹsẹ̀ àti ọwọ́ ẹsẹ̀ àtọwọ́ ó parí wo ìrọ̀rùn wọnú ayé rẹ lọ nìyẹn ohun tó Olúwa ní kí n ṣe fún ọ nìyẹn ṣe wòlíì ni o adára fún ọ. Abdulwasiu Adesina Alabi mo pálàṣẹ fún ọ lónìí lórúkọ Jésù omi ìyàtà ti fi wẹ̀ ọ́ ó yá láti òní lọ àti bẹ̀rẹ̀ sí ní fomi ọ̀rọ̀ wẹ̀ ọ́ mèyàmá kabasili náà bá Olúmídé Anthony Òjó bàbá lórúkọ Jésù omi ìyàtà ti fi wẹ̀ yín láti òní lọ ayé omi náà padà sí omi ọ̀rọ̀ lórúkọ Jésù ayé padà sí omi ọ̀rọ̀ lẹ́bíríkì náà máa sára káfàdà ọ̀rẹ́ Jésù adé ẹgbẹ́ omi ìyàtà ti fi wẹ̀ ọ́ Ọlọ́run máa ṣàánú omi ìyàtà fi wẹ̀ mí mo rí Ọlọ́run wọ́n dẹ̀ ń domi sára àwọn kan wọ́n dẹ̀ ń fọ̀ wọ́n àwọn kan dẹ̀ ń ṣeré Ọlọ́run jọ ṣàánú mi ò wẹ̀ mí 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 tútù mi wẹ̀ tútù mi wẹ̀ ó yóò ti wẹ̀ mí gbà kan rí ṣùgbọ́n wẹ̀ mí sí rẹ́ẹ̀mù tá a wà ẹ̀ wẹ̀ mí sí àwọn kan wẹ̀ wọ́n sí ayé rẹ́ẹ̀mù Benz 230 àtàyè Volkswagen
rẹ́ẹ̀mù kan la wẹ̀ olúwa ṣáà wẹ̀ mí náà mo gbọ́dọ̀ sáré gbàdúrà yẹn fúnra mi ẹjọ́ gbogbo ìran ènìyàn bẹ́ẹ̀ yẹn àṣẹ ọlọ́run ni tí mo rí lélẹ́yìí ó lágbára o jọ mo fọlọ́n bẹ̀ ọ́ share fídíò bá share tán kó comment síbẹ̀ ẹgbẹ́ tẹ́ni ọlá mo gbàdúrà fún ọ gbogbo omi ìyàrá ti fi wẹ̀ ọ́ lónìí lórúkọ Jésù abẹ̀rẹ̀ sí ní fomi ọ̀rọ̀ wẹ̀ ọ́ Rebecca ń sà mo pa láṣẹ lẹ́nìí láti fi lè rọ́pò omi ìyàrá fi wẹ̀ ọ́ àfomi ọ̀rọ̀ wẹ̀ ọ́ yes thank you Jesus Adébọ́lá Níjọ̀ká lórúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ mo pa ní àṣẹ láti bẹ̀rẹ̀ sí ní fomi ọ̀rọ̀ wẹ̀ ọ́ dípò omi ìyà tí a fi wọ̀ níbẹ̀rẹ̀ ayé rẹ̀ mọ̀mí Ọmọlára Ọlájídé Táíwò mo gbàdúrà fún yín mà omi ìyà tá a ti fi wẹ̀ yín lónìí a bẹ̀rẹ̀ sí ní fomi ọ̀rọ̀ wẹ̀ yín padà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì lè má yà láàlì kàrà fàdámàtàlì kàbátù ní náà kàbá sàdáràbà léèlì náà kàrà má fìríkà bàtàlì má sàrákàfà ọlọ́run ẹ̀mí mọ́ ẹ ṣé o ọlọ́run ẹ̀mí mọ́ ẹ ṣé o ó yá lọ́wọ́lọ́wọ́ mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́ mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́ mo pa ní àṣẹ gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ́ ń bá mi share fídíò yẹn gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ́ ń kọ́mẹ́ǹtì lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ́ ń like fídíò yẹn lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ó yá lónìí ni o yé ma a bẹ̀rẹ̀ sí ní fi omi ọ̀rọ̀ wẹ̀ yín oníròmí lágbára o bàbá fòróró ọ̀tún yàn mí fún mi ní ẹ̀mí mímọ́ kì í ṣe ìyanu bẹ̀rẹ̀ tó bá ti share 41 times tán jọ bá mi comment síbẹ̀ àdúrà yẹn special ni ó special gan torí ẹ̀ náà mi náà fi hangi kiri yẹn mo fi hangi kiri yẹn share bá mi share bá ti share 41 times tán máa pàṣẹ yẹn sínú ayé ẹ wá gbọ́ sá àná yàkàdá faramatuli náà kaba Shakirat Kashima wo kọ́ọ̀dìrì omi ìyàtà fi wẹ̀yìn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yẹn mo yí padà lónìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ó yá ká máa fomi ọ̀rọ̀ wẹ̀yìn ká máa fomi ọ̀rọ̀ wẹ̀yìn ká máa fi omi ọ̀rọ̀ wẹ̀yìn bẹ́ẹ̀ ló ṣe máa rí Tẹ́níọlá Titus mo ti gbàdúrà fún yín mo ti gbà fún yín bóyá ẹ̀gbọ́n gbà tí mo ń sọ tẹ́lẹ̀ yín mo ti gbàdúrà fún yín wọ́n ti fomi yẹn wẹ̀yìn mà ẹ ti fomi ọ̀rọ̀ wẹ̀ mo gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ níbà yìí tẹ́ ń fomijé jẹun tẹ́ ń fomijé lògbà ó yá lórúkọ Jésù láti sísìnyí lọ ẹ lọ máa fi ayọ̀ lògbà ayé yín mo yí omijé yẹn padà mo yí padà mo yí padà mo yí padà mo yí padà àtàlẹ́ni tó wà níbà yìí inú burúkú kan máa ń run ẹ́ inú yẹn máa ń run ẹ́ it has become custom inú yẹn ó ti di bí custom ó ti di like there is a regular time tínú yẹn máa ń run ẹ́ regular time tínú yẹn bá ń run ẹ́ báyìí oríṣiríṣi nǹkan ló máa ṣe àyà máa rìn yẹn ó máa tutọ́ gbogbo òní gẹ́ẹ̀tì gbogbo system rẹ̀ ó ní nǹkan kan tí mo rí lórí ẹ̀ ẹjọ́ kẹ́nìyàn ó comment mo fẹ́ gbàdúrà fún ọ ó máa gba ìtúsílẹ̀ kẹ́nìyàn tó comment kó ti bá mi gẹ́ẹ̀tì omi sílẹ̀ kí wọ́n bá fi àkókò wa ṣòfò Rasheed Fanika mo pa láṣẹ bàbá yes omi ìyàtọ̀ ti fi wẹ̀yìn tẹ́lẹ̀ yẹn lórúkọ Jésù mo yí omi náà padà lónìí ó yẹ kó di omi ọ̀rọ̀ omi ìyàtọ̀ ti fi wẹ̀yìn yẹn mo yí omi yẹn padà lónìí ó yẹ kó di omi ọ̀rọ̀ ó yẹ nísinsìnyí afomi ọ̀rọ̀ wẹ̀yìn afomi ọlá wẹ̀yìn bẹ́ẹ̀ ni kórì ó ti rí bẹ́ẹ̀ ẹni ṣe rere bàbá Rasheed Fanika mo fẹ́ kó o bá Ọlọ́run orí òkè yìí mo fẹ́ kó o bá rìn dáadáa Ọlọ́run sọ fún mi wípé nígbà tó ti ń bọ̀ láti ọ̀run ló ti fún ẹ ní kọ́kọ́rọ́ ìrànlọ́wọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí I'm telling you sir ẹ pọ̀ bẹ́ẹ̀ tí mò ń wò ṣùgbọ́n jẹ́ ń jíṣẹ́ ti ẹ̀yẹn lónìí kó lè mọ̀ bẹ́ẹ̀ kó múra Ọlọ́run sọ pé ó máa gbé ọ dìde gidi gan ó máa dìde gan tó máa ní owó tó dẹ̀ máa ní ọlá ó ní pàápàá jùlọ àwọn ọmọ rẹ mò ń wo ọmọ rẹ méjì wọ́n máa ní owó wọ́n sì máa ní ọlá mo Ọlọ́run sọ wípé kọ́kọ́rọ́ ìrànlọ́wọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí náà pò ń fún ọ níwọ̀n ìgbà tó bá ti ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn tó ń tọ́jú ẹ̀ Olúwa ní kó máa wò náà ohun tí mo sọ yìí gbogbo èèyàn máa witness kì í ṣe wọn nìkan ẹ pọ̀ bẹ́ẹ̀ mo kàn jíṣẹ́ ti yín lénìí nítorí pé mo sáré rí nǹkan kan lórí ọ̀rọ̀ yín nísìn mo sáré jíṣẹ́ yẹn Ọlọ́run sọ fún mi pé ẹ máa ṣe nǹkan kan ẹ máa ta mọ́tò mi mọ ẹsẹ̀ ṣùgbọ́n mo rí ọgbà ńlá yẹn mo rí mọ́tò tó kún bẹ́ẹ̀ ẹ wá ń ta mọ́tò yẹn mi mọ̀ tẹ́ ẹ bá ní lọ́kàn tẹ́lẹ̀ bàbá ẹ lọ́ fi sínú schedule yín sà kẹwàá yìí máa ṣe Olúwa nípò fẹ́ bùkún yín
nípasẹ̀ títa mọ́tò bóyá Rasheed Fanika ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ Olúwa ló fẹ́ bùkún yín nípasẹ̀ títa mọ́tò ó yá bàbá mo lórúkọ Jésù àṣẹ ìrọ̀rùn kó bà lé yín orí ọ̀fẹ́ tẹ́ ó fi ṣe rere kó bà lé yín Adétọ́lá Adésànmí òkè ìwọ nínú yẹn máa ń rùn òkè mò ń bọ̀ Bùkọ́lá Àjàó mo gbàdúrà fún ọ Ọlọ́run Apostle Ayọ̀délé Babalọ́lá ó mà ṣe òsùn ń bọ̀ Olúwa ní kí n sọ fẹ́ kó dẹ̀ má sunkún sùn bọ̀ má para ẹ̀ má dẹ̀ sunkún torí pé tó bá ń sunkún bí ìgbà tó fẹ́ para ẹni ó ní tí mò ń wò báyìí ó jẹ́ kí ìṣẹ̀dá rẹ̀ ó kájọ síbi tó wà torí pé ìwọ fúnra ẹ̀ ti kájọ jù ó ti kájọ wàá jẹ́ kí ìṣẹ̀dá rẹ̀ ó kájọ ọ̀dà mò ń bọ̀ Ọlọ́run ní pé kí n ṣèrànlọ́wọ́ kan fún Olúwa ní kí n fa ilé olóore lọ́wọ́ Olúwa ní kí n fa ilé olóore lọ́wọ́ mò ń bọ̀ ìrìnàjò yẹn ń bọ̀ yes Adétọ́lá Adésànmí lẹ́mà káma sáré fìdí káma ta ṣé ìsinmi ìsàókè mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yín ṣùgbọ́n bọ̀lá ni wọ́n mú gbàdúrà ó di share 41 times ó yá lónìí ká máa fi omi ọ̀rọ̀ wẹ̀ ọ́ Adétọ́lá Adésànmí bá mi gẹ́ẹ̀tì omi yẹn sílẹ̀ bá mi gẹ́ẹ̀tì omi yẹn sílẹ̀ mò ń bọ̀ wọ́n gbàdúrà fún ọ yes mo pa láṣẹ omi ọ̀rọ̀ kábẹ̀sí ní fi wẹ̀ ọ́ bẹ́ẹ̀ ni kò rí Bùkọ́lá Àjàó mo gbàdúrà fún ọ omi ọ̀rọ̀ dípò omi ìyá láti fi wẹ̀ ọ́ tẹ́lẹ̀ ó yá ká máa fomi yẹn wẹ̀ ọ́ ká máa fi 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 wẹ̀ ọ́ bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ ni kò rí yes mo rí ohun tí mo rí náà ni mo ti rí báyẹn mo wọ̀ rí mo rí ọkùnrin kan tí nínú ìsìnkú mo ti rí Abdulwasi tó ní bẹ́ẹ̀ ni nínú ìsìnkú Abdulwasi wọn náà lọ gẹ́ẹ̀tì omi tó jẹ́ pé tí kíni bá ti ń ṣe báyìí Olúwa sọ mi pé wọ́n fẹ́ TBN wọ́n fẹ́ máa inú yẹn ní kọ́kọ́ náà sì fẹ́ fi bàjá o wọ́n fẹ́ fi àyà fi bẹ́ẹ̀ nìyẹn náà jà torí ẹ̀ tí inú yẹn bá rún bá máa fílẹ̀ gbogbo àyà nígbà tí àyà bá rìn tá máa tó tọ́ torí sílẹ̀ máa ṣẹlẹ̀ tó ní gẹ̀ẹ́tì ara ẹ̀ ṣùgbọ́n máa gbàdúrà fún ọ lónìí ni ogun yẹn máa ṣẹ́wọ̀lẹ̀ yes lónìí ni ogun yẹn máa ṣẹ́wọ̀lẹ̀ Abíọ́dún Àdódò ti share 41 times mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì dípò omi ìyà tí a ti fi wẹ̀ ọ́ tẹ́lẹ̀ ó yá lórúkọ Jésù àfomi ọ̀rọ̀ wẹ̀ ọ́ lórúkọ Jésù àfomi ọ̀rọ̀ wẹ̀ ọ́ lórúkọ Jésù àfomi ọ̀rọ̀ wẹ̀ ọ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí ó ti rí bẹ́ẹ̀ ìyanu ti ṣẹlẹ̀ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run yes thank you Jesus ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́ ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀ ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa kò jẹ́ gbàgbé wa o wa kò jẹ́ gbàgbé wa ọ̀rẹ́ òtítọ́ o wa kò jẹ́ gbàgbé wa hallelujah ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa oh mami Olúfúnkẹ́ Táíwò gbàdúrà dáadáa bàmí Sam Káyọ̀dé gbàdúrà dáadáa yes ó ní ìdí tí mo fi ní gbàdúrà dáadáa ó ní í ṣe pẹ̀lú kọ́kọ́rọ́ ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù wọn Máyọ̀kún gbàdúrà dáadáa wọn Victoria gbàdúrà dáadáa wọn Victoria Ọláníyì yes ó dà ok ẹgbẹ́ omi yẹn dání bẹ́ẹ̀ yẹn ó yá ẹ fi ọwọ́ òsì yẹn fi bu omi yẹn lórí ẹ fọwọ́ òsì yẹn fi bò lórí ẹ fọwọ́ òsì yẹn fi bò lórí ó yá Ọlọ́run Apostle Ayọ̀délé Babalọ́lá mo da ọwọ́ mi pọ̀ mọ́ ọwọ́ àwọn ènìyàn yìí tí wọ́n gbélé omi wọn ó yá yes inú agbára kó wọnú omi yẹn lọ inú agbára àṣẹ ìwòsàn kó wọnú omi yẹn lọ agbára ìwòsàn kó wọnú omi yẹn lọ àṣẹ ìwòsàn kó wọnú omi yẹn lọ mo mú inú nínú yẹn kúrò nínú wọn láti òní lọ yes mo mú kúrò mbẹ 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 mo mú inú nínú yẹn kúrò mbẹ aha Olúwa ní pé kí n sọ fún mi pé ẹ mú síbí ẹ bu iyọ̀ síbí mẹ́ta ẹ bù sínú omi yẹn mo mọ̀ pé ó pọ̀ ṣùgbọ́n tí mo gbọ́ nìyẹn iyọ̀ síbí mẹ́ta Olúwa kí ní pọ̀ sí kò ní rẹ́ fún Olúwa ní kò ní rẹ́ fún iyọ̀ síbí mẹ́ta bù sínú ẹ pò pọ̀ dáadáa ẹnìkan mú omi yẹn nínú yín inú yẹn á dàrú lẹ́sẹ̀kẹsẹ̀ ìṣẹ̀lẹ̀ yẹn kí ní yẹn á jáde nínú ẹ ó yẹ ẹ bù síbẹ̀ tẹ́ bá ti bù síbẹ̀ tán àṣẹ Ọlọ́run kó wọnú ẹ lọ tẹ́ bá ti bù síbẹ̀ sọ fún mi pé ti bu yàn yẹn síbẹ̀ màá rán àṣẹ sínú ẹ̀gẹ́ ẹ wá mú omi yẹn lẹ́mbírí kì má sàríà ẹnì ọmọ fresh I pray for you right now yes omi ìyà tá a ti fi wẹ̀ ọ́ láti wẹ̀ kékeré ẹ wá
lórúkọ Jésù mo yí padà sómi ọrọ̀ lénìí bó ṣe máa rí nìyẹn ìyanu ti ṣẹlẹ̀. I'm strong ó yáyáyá ó share 41 times omi ìyá láti fi wẹ̀ tẹ́lẹ̀ lónìí yìí mo yí padà sí omi ọrọ̀ lórúkọ Jésù. Ọlámídé Ajíbọ́lá omi ìyá láti fi wẹ̀ tẹ́lẹ̀ mo yí padà sí omi ọrọ̀ lónìí bẹ́ẹ̀ ló ṣe máa rí. Kúbúrà ní máa ṣàwọn omi ìyá láti fi wẹ̀ tẹ́lẹ̀ mo yí padà sí omi ọrọ̀ lónìí lórúkọ Jésù Kristi bó ṣe máa rí nìyẹn. Làwọn àwàlíyà àrà ìdè Olúwa omi ìyá láti fi wẹ̀ tẹ́lẹ̀ lórúkọ Jésù mo yí padà sí omi ọrọ̀ lónìí bẹ́ẹ̀ ló ṣe máa rí. Yekama leprikama sadakaba turika fadimata. Thank you Jesus. Thank you Jesus. Olúwa sọ fún mi wípé Olúwa sọ fún mi wípé okay brother Abdulwasiu ẹ ti bu ẹ sómi okay God bless you. Mo ń dúró de bàrà kejì yẹn náà kí n rán àṣẹ yẹn pọ̀ sínú omi yẹn síbí mẹ́ta ni ẹ bù báyìí kò jẹ́ ẹ̀rọ kí síbí yẹn kún o ìyẹn náà kó kún ẹ̀kọ́ bù síbí mẹ́ta ìkíní kejì kẹta. Mo ń dúró de ẹni kejì Caroline mo gbàdúrà fún ọ omi ìyà tá a fi wẹ̀ ọ́ nílé bàbá rẹ lónìí àfomi ọrọ̀ wẹ̀ ọ́ àfomi ọrọ̀ wẹ̀ ọ́ àfomi ọrọ̀ wẹ̀ ọ́ àfomi ọrọ̀ wẹ̀ ọ́. Yes, thank you Jesus. Olúwa sọ fún mi lórí kejì a fẹ́ ra nǹkan kan fún ọ tí má ti dé Indianapolis kò rán mi létí ó di gbọ́ báyìí kò rán mi létí. Adétọ́lá Adésanmi àti Abdulwasiu ó yá mo pa ní àṣẹ omi yẹn ẹ gbọ́ àṣẹ warawara tí ń mú kí ìmúláradá kíákíá wà àṣẹ warawara tí ó mú ìmúláradá kíákíá wá ó yá lórúkọ Jésù kó wọnú omi yẹn lọ lórúkọ Jésù kó wọnú omi yẹn lọ lórúkọ Jésù kó wọnú omi yẹn lọ ó yá atu inú yẹn sílẹ̀ láti òní lọ atu inú yẹn sílẹ̀ ẹjọ́ mo fọlọ́bẹ̀ yẹn mẹ́yìn mo fẹ́ gbọ́ testimony yìí o n tẹ́ bá fi lédi sí ọ̀la sọ́túnla kẹ́ ẹ send testimony yìí sí mi lórúkọ Jésù àṣẹ kíákíá yẹn àṣẹ kíákíá tí ó mú ìtúsílẹ̀ kíákíá wá ó yá kó wọnú omi yẹn lọ ìyanu ti ṣẹlẹ̀ ó yá ẹmú Ọlọ́run ṣeun Ọlọ́run ṣeun Ọlọ́run ṣeun Ọlọ́run ṣeun. Yes Lord. Thank you Jesus. Olúwa sọ pé òun fẹ́ gba ipò kan fẹ́nìkan bí níbi iṣẹ́ so ó wà stílì fáwọn tó ń ṣiṣẹ́. Olúwa ló fẹ́ gba ipò kan fún ẹ mi ò mọ àwọn ènìyàn ṣùgbọ́n jọ tó wájú pé wọlé nìyẹn mo mọ̀ pé ó lè mọ̀ pé bóyá wọlé Ọlọ́run fẹ́ gba ipò yẹn fún ṣùgbọ́n tí bá ṣe ń gbàdúrà tó mọ̀ wípé ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ ipò wà ńbẹ̀ tó ga ju bí tó ti ń ṣe lọ tó mọ̀ pé Ọlọ́run lè gbàbẹ̀ fún ẹ máa tẹ àmì yẹn wàá tẹ àmì yẹn jẹ́ ìwé ìyá mi tí mo máa fún ẹ kó o tẹ̀ ó yá tẹ àmì 58 síbẹ̀. Yes mo pálàṣẹ Ọlọ́run alágbára o Ọlọ́run alágbára òkè mo change sámi 71 ipò yẹn lágbára gan ipò yẹn ni wàá máa tẹ fast wàá máa tẹ ní kíákíá ìwà tó bá ti like fídíò yẹn like ẹ lọ́wọ́lọ́wọ́ àṣẹ rẹ tí mo pa àṣẹ tí mo ń gba ipò tó lágbára fún ènìyàn agbára tí ó gba ipò fún ọ níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ agbára tí ń sọ ní dọ̀gá oh God ènìyàn yáyáyá agbára tí ń sọ ènìyàn di ọ̀gá lórúkọ Jésù agbára yẹn wọnú ayé ẹ lọ àṣẹ yẹn wọnú ayé rẹ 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 lọ àṣẹ tó máa sọ ẹ́ dọ̀gá agbára tó máa sọ ẹ́ dọ̀gá níbi tó wà ó yá lórúkọ Jésù àṣẹ yẹn wọlé wá wọnú ayé àṣẹ yẹn wọnú ayé rẹ lọ agbára yẹn wọnú ayé rẹ lọ àṣẹ yẹn wọnú ayé rẹ lọ àṣẹ tí ó sọ ẹ́ dọ̀gá níbi tó wà àṣẹ tí ó sọ ẹ́ di ọ̀gá níbi tó ti ń ṣiṣẹ́ ó yá gba àṣẹ yìí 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 àṣẹ tó máa gba ipò ńlá fún ẹ levri kàmàkàmà sàlíyàtà àlìkàmàtòlìyà lórúkọ Jésù ó yá àṣẹ yẹn wọlé àṣẹ yẹn wọlé
àṣẹ yẹn wọlé, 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 àṣẹ yẹn wọlé sínú ayé rẹ, sínú ara rẹ, sínú ayé rẹ, sínú ara rẹ, ó yá kó wọlé wá. Àṣẹ yẹn ti wọlé sára ẹni yẹn, àṣẹ yẹn wọlé bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn speak in tongues lọ́wọ́lọ́wọ́. Ìwọlẹ́ ni ẹ̀ tó wá pé wọ́n lò fèdè fún bẹ́ẹ̀, ìwọlẹ́ ni yẹn, mo ń gbọ́ sẹ́ni yẹn, mo gbọ́ ariwo fèdè fún ẹ nínú etí mi, ẹni yẹn. Ronke Tóbi o ti ṣoríire ń tiẹ̀, o ti parí, so ti wé scarf yẹn o ti parí, kọ̀ fún mi, àwọn ti ṣe tán bá ti ṣorí ọ̀fẹ́, lọ́mọ mi yẹn kó fi sanwó àtẹsẹ̀ rẹ. Wo Olúwa sọ pé ìrọ̀rùn ló mọ̀ fi ṣe gbogbo nǹkan, ṣùgbọ́n lọ ṣe offering, Olúwa ní kò san offering lọ́la. Iṣẹ́ yẹn mo like ẹ̀, torí ẹ̀ mo ṣe ní kò lọ san offering o. Lọ san offering yẹn, o ti gbọ́ mi báyìí, lọ san offering, iṣẹ́ tó lágbára ni. Lẹ́kàmásà látòní lọ, ènìyàn àjò ayé rẹ̀ ò tún nira mọ́. Yes, thank you Jesus. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Yes, thank you Jesus. Now, yes, ohun tó Ọlọ́run sọ pé ó fẹ́ ṣe dẹ́sì rèé. Ọlọ́run bó fẹ́ wẹ àwọn ènìyàn kúrò nínú ogun. Ọlọ́run fẹ́ wẹ̀ wá kúrò nínú ogun. Ó ní ọmọ pàṣẹ fún mi nítorí tí mo fẹ́ wẹ àwọn ènìyàn kúrò nínú ogun. Yes, ta lẹni tó wẹ̀ ọ́ sínú ogun tẹ́lẹ̀, ó yá kẹ́nìyàn ó ya wèrè. Mo rà ń wí àṣẹ yìí, ẹlòmíì ò sàmì ẹ̀ dáadáa bẹ́ẹ̀. Mo rà ń sọ àṣẹ yìí, ẹlòmíì ò sàmì ẹ̀ dáadáa. Ìjọ àwọn ti promote ẹnìkan bẹ́ẹ̀ yẹn ní ìsìn. O máa gbélé gbọ́nà, máa sẹ́ni testimonial sí mi. Wọ́n ti promote ẹni yẹn báyìí, mo ti ń wò lórí ipò yẹn. Between now and 16 days, wọ́n máa gbé sórí ipò yẹn. Wọ́n máa sọ pé kó wọ́n máa handle bẹ́ẹ̀ yẹn ní ìsìn. Ó ti ṣorí lé ti ẹni yẹn torí pé ó máa dúró àgbà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń fèdè fún. Àṣẹ ni. Ẹ wá pẹ́sà, àwọn kan wẹ̀ ọ́ sínú ogun ni. Ẹlòmíì, ọmọ tẹ́ẹ̀rí tí wọ́n ń wẹ ọmọ tuntun jòjòló yẹn, kò ń ṣe pé wọ́n ń wẹ ọmọ yẹn torí pé gíní. Wọ́n mọ̀ nígbà mi wọ́n máa ń wẹ àwọn ọmọ yẹn sínú ogun gbà mí ni. Wọ́n máa ń wẹ ọmọ yẹn sínú ogun ni. Wọ́n máa ṣe o. Mo ti gbàgbé prophetess ẹni Ọláṣẹ́wà ń bẹ̀, wọ́n ní tan prayer line, àbí kí lẹ̀ ń pè prayer line. Kò mẹ́mi lára kí n mọ tan prayer line. Ẹ̀yin ló mọ́ lára prophetess ẹni. Mo kàn ṣe ìrántí ni. Ẹ jọ̀ọ́ torí àdúrà ṣe pàtàkì. Ẹ sọ fún wọn tó bá fẹ́ join prayer line kọ́ lọ́ máa join o. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá ní Facebook kọ́ máa join prayer line. Orí Facebook mo ti fẹ́ rí ọ. Èyí àwọn kan tẹ̀ tí ń retí mi mẹ́tẹ̀. Èmi ni o Prophet Dami Paul ni. Ṣé ń gbọ́ mi báyìí? Àwọn wo ló wà ńbẹ̀? Àwọn tó wà ńbẹ̀, àwọn tó ti sùn lọ ńbẹ̀ tẹ́lẹ̀ ni. Àwọn kan wà ńbẹ̀ wọ́n máa ti sùn lọ ní prayer line. Mo ti ṣí prayer line o. Olúwa sọ wípé òun fẹ́ wẹ àwọn kan kúrò nínú ogun. Yẹ́lẹ̀ màkà. Ọlọ́run fẹ́ wẹ àwọn kan kúrò nínú ogun. Mo láìkí ẹ̀. Ọ̀rọ̀ tó lágbára ni nítorí pé èmi náà kíyèsí pé ọ̀kẹ́ àmì àwọn èèyàn ló ti forí kó wàhálà nípasẹ̀ pé wọ́n wẹ̀ wọ́n sínú ogun. Ṣùgbọ́n bí mo fẹ́ bẹ̀rẹ̀ àdúrà ìlélẹ̀ fún àwọn tó ń tẹ àmì yẹn. Àmì tó ń tẹ bá àmì márosẹ̀ ni. Bá mi láìkí fídíò yẹn náà kó dẹ̀ máa tẹ àmì márosẹ̀. Yes Lord. Yes Lord. Okay. Baba Sam Káyọ̀dé, Daddy Olúmídé Anthony Òjó, Mọ́mí Máyọ̀kún Bọ́sẹ̀ Àgbẹ̀dẹ, Bọ́ra Rashid Fanika. Yes, mo ń bọ̀ ẹgẹ́ ń gba àwọn tó bá tún kù bẹ́ẹ̀. Olúwa ní pé ká ṣe kankan yìí tí mò ń dárúkọ yẹn. Ẹ lọ rán yes, okay, Mọ́mí Stella Richard, ẹ̀yin náà mo gbórúkọ yín bẹ́ẹ̀ náà. Ẹ lọ rán aṣọ bí aṣọ àdúrà báyìí. Ẹ lọ rán fúnra yín kẹtún rán fún mi. Ẹ rán tiyín, ẹ rán tèmi. Ẹ kó ránṣẹ́ sí mi. Ẹ má wọrí nípa yòókù. Títí lọ pẹ́ fádé yìí. Ọmọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tí mo bá ó dáa, kò sí nǹkan tí mo ṣe, ẹ má wọrí ẹja àfihàn yòókù lẹ̀. Àwọn yẹn tí mo dárúkọ yẹn, ẹ ṣe nǹkan tí mo ní kan tí má gbóhùn ẹ náà, wọ́n bá wà bẹ́ẹ̀ máa sọ fún ẹ. Wàá rán aṣọ àdúrà kan fúnra ẹ, wàá rán fún mi, wàá send méjèèjì sí mi. Ẹ̀yin tẹ́ wà lórí prayer line mo fáwọn kan ti ń béèrè aṣọ àti àwọn kan yẹn, mo máa resume sí prayer line ní ọjọ́ Monday. So mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la lágbára Ọlọ́run, mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ yín lọ́la, mi ti bẹ̀rẹ̀. Màá bẹ̀rẹ̀ lọ́la, màá parí ẹ̀ kí n tó lọ sí Indianapolis, màá dẹ̀ post gbogbo ẹ̀ kí n tó lọ sí Indianapolis.
mọ̀mí máyọ̀kùn ẹ má wọ̀rí má bá yín ẹ má ní ti má bóyá kẹ bá Prophet Zeni sọ̀rọ̀ pé Prophet Zeni lè rán aṣọ yẹn wọ́n bá yín rán sòmí àná àwọ̀ ẹni tó máa bá mi tó máa rán fún èmi ẹ̀kan fowó yín ránṣẹ́ ni bẹ́ẹ̀ ó yẹ kí Prophet Zeni lè bá yín rán mo mọ̀ pé máa rán sọ wọ́n máa rán àwọn nǹkan bẹ́ẹ̀ yes ìyẹn bẹ́ẹ̀ ohun tí mo gbọ́ nìyẹn o ohun tí mo gbọ́ lórí àwọn yẹn nìyẹn o ṣé bàámi àrẹ̀mú wà mẹ́ẹ̀ tí bàámi àrẹ̀mú bá wọn bẹ́ẹ̀ jọ ẹ̀yin náà máa ṣe yẹn ẹran ṣàdúrà kan fún yẹn náà fún mi white ni o kì í sọ àwọn white irú ilé tí mo wọ̀ yìí o àwọn white oníṣàǹṣàn yẹn máa ràn o aṣọ tí mò ń wọ aṣọ bíi funfun ni kò ní àwọn nǹkan báyìí lára o ẹ máa ra àwọn nǹkan báyìí o tí mo gbọ́ nìyẹn tí mo ṣe gbọ́ ni mo ṣe máa ń sọ Ọlọ́run pé a fẹ́ wẹ àwọn kan kúrò nínú ogun nítorí pé a ti wẹ̀ wọ́n sínú ogun tẹ́lẹ̀ a wẹ̀ wọ́n nígbà èwe wọn nígbà kékeré wọn ẹni tó wẹ̀ wọ́n sínú ogun má jẹ́ kó yẹ lẹ́nu pé nígbà mìíràn òbí ẹni tó bí ni gan máa wẹ̀ ni sínú ogun òbí ẹni tó bí ni Ọmọládé Ọláwọyìn ìwọ náà ṣe iṣẹ́ yẹn wọn náà sọ yẹn fún rẹ wọn náà kàn fún mi Ọmọládé Ọláwọyìn ìwọ náà ṣe yẹn wọ́n tẹ́ ẹ̀ bá mi bẹ́ẹ̀ ṣe máa rántí tọ̀dọ̀ tèmi ẹ̀ ṣáà get back sí mi àwọn tó bá mi rán lè mà ní kànràn kábíyèsí àwọn kan wà òbí wọn ló fún wọn tó fi ọwọ́ ogun sórí tí ogun bá wà nínú ọwọ́ ìyá rẹ tàbí ọwọ́ bàbá rẹ tó bá gbé ọwọ́ yẹn lé ẹ láti fi wẹ̀ fún ẹ ó léwu ẹni tí ogun bá wà lọ́wọ́ ẹ̀ tó bá fi ọwọ́ sí orí ọmọdé ọmọ tuntun dòdòló ó lè kógun yẹn ràn wọ́n nítorí pé àsìkò tí orí wọn máa ń gba oríṣiríṣi nǹkan wọlé nìyẹn. Oh God. Kéjì Caroline ìwọ ni coordinator mi ní Indianapolis ìwọ náà ṣiṣẹ́ yẹn ìwọ náà ṣiṣẹ́ yẹn ìwọ náà ṣiṣẹ́ yẹn hi kábíyèsí Ọlọ́run ẹ̀mí mímọ́ o lè rí tí mò ń rí lọ́wọ́lọ́wọ́ mo rí bàbá yẹn ó jókòó sórí ìtẹ́ ó ń ṣiṣẹ́ agbára rẹ̀ ìjìnlẹ̀ yẹn mo fíìlì yẹn gbogbo ara mi ọwọ́ yẹn wà gidi mo wo bàbá yẹn ẹ wá ohun tí mo rí ó mà ga o àwọn áńgẹ́lì yẹn dẹ̀ dùn wọ́n tò báyìí wọ́n yí gbogbo nǹkan mo rí pé wọ́n yí bẹ̀yìn wọ́n yí ìlú ká olúwa wọ́n yí ìlú ká ibo náà yí ká yìí ìlú wo rèé olúwa ní àwa ni wọ́n yí ká yẹn gbogbo bí tẹ́ ẹ wà pátápátá ni áńgẹ́lì ti yí wa ká wọ́n yí wa ká Ọlọ́run ò ṣe Ọlọ́run ò ṣe ẹgbẹ́ mò ń gbọ́ tí wọ́n ń kọrin yìí orin Yorùbá ni mò ń gbọ́ wọ́n ń kọ ó ní kábíyèsí rẹ̀ Olúwa ọba tó fi mọ́lẹ̀ ṣàṣọbora mò ń gbọ́ àwọn áńgẹ́lì wọ́n ń kọrin yìí o kábíyèsí rẹ̀ Olúwa o ṣùgbọ́n ohun tó ń jáde yàtọ̀ àwọn áńgẹ́lì ní voice sa ọba tó fi mọ́lẹ̀ ṣàṣọbora ó fi mọ́lẹ̀ ṣàṣọbora ọba tó fi mọ́lẹ̀ ṣàṣọbora ẹjọ́ ẹ jẹ́ káwọn náà kọ́ báwọn áńgẹ́lì ti ń kọ́ kábíyèsí rẹ̀ Olúwa ọba tó fi mọ́lẹ̀ ṣàṣọbora kábíyèsí rẹ̀ Olúwa o ọba tó fi mọ́lẹ̀ ṣàṣọbora kí ló fi mọ́lẹ̀ ṣe ó fi mọ́lẹ̀ ṣàṣọbora ó fi mọ́lẹ̀ ṣàṣọbora gbogbo ẹ̀yin tí a wẹ̀yìn sínú ogun ó yá lónìí Olúwa wẹ̀yìn jáde kúrò nínú ogun yes rekabu ni ma fara matali karaka jikamata le yama yale kana fara kaba tuli na karama sili kama jikafa le kemo seli ana karafa batali na kalia ẹ máa ti àmì yẹn báyìí ẹ máa ti àmì yẹn má jẹ́ kẹ́nikẹ́ni ó kó rí àmì yẹn tẹ̀jú ẹ jọ mo fọlọ́ bẹ̀ ọ́ o tí mo rí yìí lágbára afẹ́ máa wí àwọn èèyàn kúrò nínú ogun tá a wẹ̀ wọ́n sí ta lẹ́ni tó mú kankan tó ṣẹ níbẹ̀rẹ̀ ayé rẹ tó fi wẹ̀ ọ́ sínú ogun máa wo ilé tó yẹ kí mọ́mì yẹn ti kọ́ ilé mẹ́ta ni mò ń wò yìí ilé mẹ́ta tó yẹ kó ti kọ́ ṣùgbọ́n torí pé wọ́n wẹ̀ ọ́ sínú ogun òòrì lè yẹn kọ́ rárá títí lọ́pẹ́ fàdé yóò jẹ́ gbàdúrà
mo màmá tí mo rí o, mo mọ rírì rẹ o, ilé mẹ́ta mò ń wò wájú ẹ̀ tó yẹ kó ti kọ́ títí lọ pẹ́. Mo mọ rírì rẹ, apá ńlá tó jagun ayé mi o, mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ o, mo mọ rírì rẹ. Mo mà mọ rírì rẹ o, mo mọ rírì rẹ. Mami Olúfúnkẹ́ Táíwò, ẹ rán ṣàdúrà kan fún mi, kẹ́ ẹ rán fúnra yín náà. Iṣẹ́ wà lórí ẹ̀. Kẹ́ ẹ sọ fún dáàdì náà, àwọn náà máa rán. Ó di aṣọ méjì. Ẹ rán ti yín separate. Kí bàbá náà rán tiẹ̀ separate. Kẹ́ ẹ̀yin rán kan fún mi. Kí bàbá náà rán kan fún mi. Ó ní tí mo rí. Mo mà mọ rírì rẹ o, mo mọ rírì rẹ. Àpá ńlá tó jagun ayé mi o, mo mọ rírì rẹ. Kábíyèsí onídàáná. Lẹ́mọ̀yà kàràfàdì mẹ́ta. Gbogbo ẹ̀yin títí lọ́pọ̀ fàdé yìí, Olúwa ní pé kí n sọ fún ẹ wípé òun fẹ́ yọ ẹ́ kúrò nínú ogun, má dá nǹkan rere ṣe. Mi ò bọ́ gbébi tó wà o, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kí n gbàdúrà yẹn fún ẹ mà. Tó bá yẹ pé bóyá mi Ọlọ́run bá ṣe mistake ni, ẹ lè tẹ́ táìpù ẹ̀ pé mi ò ní ìdí prayer yẹn. Ṣùgbọ́n Olúwa sọ pé kí n gbàdúrà fún ẹ wípé o gbọ́dọ̀ tún gbé oṣù yìí, ọdún yìí lọ. Ó torí pé ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ti gbé lọ tó ti yẹ kó o ti kọ́lé bíi mẹ́ta ni mò ń wò wájú ilé mẹ́ta. Mo rí Olúwa ta lélẹ̀, ó ní obìnrin yẹn ni, oníṣẹ́ mi ò rí ni, ó ní mẹ́ta ni. Mẹ́ta ni àṣẹ yẹn, ó yẹ kó ti kọ́lé mẹ́ta pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, káyé ẹ̀ ti dáa. Oníṣùgbọ́n oníṣẹ́ mò ń wò báyìí, wọ́n sì jẹ́ kó máa rúgbó kí ló ń fẹ́ ṣe. Ó ń rúgbó kí ni mo fẹ́ ṣe. Wọ́n wẹ̀ sínú ogun ni. Ẹ gbọ́ mi mọ̀, ẹ gbọ́ mi sà. Gbogbo ẹ̀yin ìṣẹ̀lẹ̀ àti ẹwà bíi lórúkọ Jésù, ta lẹni tó wẹ̀ yín sínú ogun, ẹni yẹn kó ya wèrè dànù lórúkọ Jésù, lórúkọ Jésù. Títí lọ bọ́bá dé wọ́n ní you are right sir. Yes. O tí mo rí ni lẹ́kàbùlámì kánára fàdà kámà tásìrì káfàdà. Ọlọ́run ó rí pé mò ń súre fún obìnrin tinútinú. Èmi ò fẹ́ kí nǹkan kan ó yẹ ìrè mi kúrò lórí ẹ̀. Mo fẹ́ kàdúrà yìí ó gbà lórí ẹ̀. Kó fúnra rẹ̀ ó mọ̀ wípé nítòótọ́ ni wọn Ọlọ́run bẹ lórí ìtẹ́. That is why we are celebrating your existence. Káwọn èèyàn mọ̀ pé ó wà lórí ìtẹ́. Ọlọ́run kọjá lọ sí ọ̀dọ̀ Títílọpẹ́ Fádèyí. Lẹ́píríkà máa yàyà kádàká káfíríkà máa tìrìkà jìrìkà fàmátà. Ibikíbi tó bá wà, mo fẹ́ kó o wẹ̀ jáde kúrò nínú ogun. Mo fẹ́ kó o wẹ̀ kúrò nínú ogun tá a wẹ̀ sí láti ìgbà èwe rẹ̀ wá. Lẹ́kàmà sálì kàmà káfàdálì ha. Kí ló dé? Iṣẹ́ nira. Iṣẹ́ nira. Àti kàwé rọrùn, àti ríṣẹ́ wa nira. Kí ló ṣẹlẹ̀ fọmọbìnrin sílẹ̀? Ọlọ́run ó yẹ kó máa wẹ̀ ọ́ dànù, kó máa wẹ̀ kúrò nínú ogun, kó máa wẹ̀ kúrò nínú ogun, kó máa wẹ̀ kúrò nínú ogun. Olúwa wẹ̀ kúrò nínú ogun, Ọlọ́run wẹ̀ kúrò nínú ogun. Olúwa wẹ̀ kúrò nínú ogun, Ọlọ́run wẹ̀ kúrò nínú ogun. Olúwa wẹ̀ kúrò nínú ogun, Olúwa wẹ̀ kúrò nínú ogun. Ẹjọ́ bàbá mi bá ti àmín, ẹ máa ti àmín yẹn síbẹ̀ fún ẹlẹ́ màkà máa sára káfàdálì náà. Eléyìí tó kópa tó gẹ́, èyí tó dánìkan ṣe wàhálà tó gẹ́, èyí tó ń sákiri tó gẹ́, èyí tó sunkún tó gẹ́. Ó yẹ Ọlọ́run wẹ̀ ọ́ lónìí yẹ kó wẹ̀ kúrò nínú ogun, kó wẹ̀ kúrò nínú ogun, kó wẹ̀ kúrò nínú ogun, kó wẹ̀ kúrò nínú ogun. Olúwa wẹ̀ kúrò nínú ogun, ẹ̀mí mọ́ wẹ̀ kúrò nínú ogun, alágbára wẹ̀ kúrò nínú ogun, ẹ̀mí mọ́ wẹ̀ kúrò nínú ogun. Olúwa wẹ̀ kúrò, Ọlọ́run wẹ̀ kúrò, Olúwa wẹ̀ kúrò, Olúwa wẹ̀ kúrò, Olúwa wẹ̀ kúrò, Olúwa wẹ̀ kúrò. Bẹ́ẹ̀ ni kó rí, bẹ́ẹ̀ ni kó rí. Bó Wàsíù, kàkà kí ewé àgbọn ó dẹ̀, kí ló dé tó ń le koko sí Abdulwasiu. Abdulwasiu òun láti gbàdúrà lórí agbára òru, torí pé mò ń wo agbára kan tó wá máa ń bẹ̀ owó lóru. Mo rí àwa jókòó tí ọ lóru ganjọ. Kí ló ṣẹlẹ̀? Wàsíù kẹ kó rí bẹ́ẹ̀. Mo lọ ti ń wá obìnrin tí ẹ̀dẹ̀ ní, àwọn obìnrin ló máa ń gbé wá, àwọn obìnrin ló máa ń gbé wá bá ọ. Nígbà míì ga mọ́ bọ́ lájọṣepọ̀. Wọ́n ń wo gbogbo ẹ̀ yìí. Wàsíù ṣó wà ń bẹ́ yẹn. Ọlọ́run dẹ̀ ṣàánú ẹ léni o.
Mo dáadáa dẹ̀ ní bọ́ọ̀yì. Àwọ̀ yẹn máa wá, wọ́n dẹ̀ fi ń mú kí ìgbé ayé rẹ̀ ó máa nira sí. Abdulwasiu Adesina, you are right, sir, okay. Wọ́n ń wo inú gbá wá, kí ló tó fọmọkùnrin lọ́rùn sílẹ̀. Májẹ̀mú tí ìbá wà láàárín bàbá rẹ̀ àti wọ́, lọ bá bàbá ẹ̀ kó lọ gba májẹ̀mú kó lórí ẹ̀, fọmọlọ́mọ lẹ̀. Let him rest, let his life move forward. Jẹ́ ká yé òní túmọ̀. Lóde mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́ lónìí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè. Kò ságbára tó dàbí ti Jésù o. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Ta lóyún máa ń jábọ́ lára yìí? Ta lóyún ń jábọ́ lára yìí? Agbára tó jágbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù o. Kò ságbára. Ẹnìkan wà mẹ́. Kan wà mẹ́. Okay, mo ń bọ̀ lórí ọ̀rọ̀ tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù o. Agbára tó jágbára lọ. Papa, we can't hear any. Please English. Oh, Mona walked pretty. God bless you. I'm so sorry about that. It's just like I'm giving some personal revelation to some people. That's why I'm not communicating in Yoruba. So whenever you see me, speaking in Yoruba, just calm down. Know for sure that I will come back to English. Yes. Títí Lọ́pẹ́ Fádèyí, Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ yín. Yes, látòní lọ, it is settled. Àti wẹ̀ ọ́ kúrò nínú ogun, àti wẹ̀ ọ́ sínú oríire, a wẹ̀ ọ́ sínú ìṣelógo, bẹ́ẹ̀ ni kó rí. Ìyanu ti ṣẹlẹ̀, àti sí ilé. Abdulwasiu wa gbọ́ o, ní Maya Karafadi Mantali Kamasaha. Mo gbàdúrà fún ọ lónìí, gbogbo agbára jèjì tí wọ́n máa ń bẹ̀ owó yẹn, idà Ọlọ́run kó máa sá wọn pa. Idà Ọlọ́run kó máa sá wọn pa. Idà Ọlọ́run kó máa sá wọn pa. Idà Ọlọ́run o. Idà Ọlọ́run o. Idà Ọlọ́run o. Ó yá máa sá wọn pa. Máa sá wọn pa. Máa sá wọn pa. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Yemayaliana. Wakafaba tilita. Legebo seni. Lekaba kada mata farabata. Idà Ọlọ́run ó yá máa sá wọn pa, máa sá wọn pa, máa sá wọn pa. Bẹ́ẹ̀ ni kó rí. Ẹ̀yà kan fa ayé ẹ̀ lọ́rùn sílẹ̀. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ayé rẹ ti nítumọ̀. Ogun ti ṣẹ́, ó ní rí mọ́. Láti òní lọ kó máa rọ̀ ẹ́ lọ́rùn. Gbogbo ẹni tó ní kó máa nira fún ẹ tẹ́lẹ̀ kan ya wèrè. Ayé rẹ ti gba ìrọ̀rùn. Ayé rẹ ti di ìrọ̀rùn. Ìṣẹ̀lẹ̀ ìyanu dẹ̀ ti ṣẹlẹ̀. Olúwa ti wí bẹ́ẹ̀ o. Mo kí ẹ kú oríire Abdulwasiu. Lórúkọ Jésù ìyanu ti ṣẹlẹ̀. Bó aláṣẹ ọ̀run Jésù Olúwa wa àmín. Ó yá gbogbo ènìyàn, jẹ́ kí n máa súre yẹn fún ọ. Ọlọ́run bá mi sọ̀rọ̀ ẹ, máa jíṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ gbọ́ mi sà. Gbogbo ẹ̀yin tí a wẹ̀ sínú ogun nígbà tí ẹ wá sáyé, everyone here that is hearing me, who is that person that bait you into battle? Yes. Who is the one that bait you into battle? Who is that evil person that bait you into battle? God will begin to destroy that person now. In the name of Jesus. Holy Ghost fire, consume them. Holy Ghost fire. Holy Ghost, I want you to type Holy Ghost fire 21 times. Yes, Holy Ghost fire, one after the other. One after the other. You begin to type it, one, Holy Ghost fire. Another one, two. Begin to type it now. You count it 21 times. Yes. Everyone here
Who is that person that bait you into problem? Who is that person that bait you into battle? Holy Ghost fire, consume them. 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 Thank you, Jesus. Maya kaba sirikafa dimantalika masalika dali. Rekepo sirika bata remanka batirika masada. Holy Ghost fire will consume them. In the name of Jesus. Okay. Yes. Fọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Kò túwọ́ kó jáwọ́ lórí ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Fọwọ́ agbára yí ọwọ́ padà. Àwọn èèyàn mọ tí mò ń rí. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. You don't know what I'm seeing right now. Mo ń rí àwọn ọmọ ìkókó kan. I am seeing little babies. I saw the angels. They are women. This one, they are women. They are not. They dress like, you know, the way only Mary used to dress. That's how I saw them. All these reverend sisters. That's how they dressed. I even saw a golden stuff, like a golden chain. I don't know, maybe diamond is on their neck. It's shining. They were taking those babies. They are dipping them inside water, and they are transferring them. They are carrying those babies, they are putting them inside water. I say, what is the meaning of this? God say, yes, they are these people. They are the people that have been bait inside problem. He said, I have sent the people, what do they used to call them? I want baby. I have sent them to go and be baiting these people out of trouble. Wọ́n lọ ń tu yín wẹ̀ nítorí àwọn tí wọ́n ti wẹ̀ yín sínú ogun ní ìgbà kan rí. Ẹ̀mí mímọ́ ṣé mi gan wà ń bẹ̀ jẹ́ ń wò kókó mi bóyá mi gan wà ń bẹ̀ Ọlọ́run ṣàánú mi o yá jẹ́ wọ́n wẹ̀ mí náà. Yẹ́nì màkàlímà kàbá fada mátàlíà ẹnì kan wà bẹ̀yẹn Olúwa sọ pé gbogbo ara rẹ̀ bẹ̀rẹ̀ sí ní tutù ara ẹ̀ ń tutù tó bá jẹ́ wà níjọ jẹ́ kí n mọ̀ jẹ́ kí n mọ̀ ó ní kéèsì ó ní kankan tó sáré special nípa ẹ̀ tó bá jẹ́ wọ̀ níbi tó wà bí mo ti ń jí sẹ́yìn lọ òun fìlì ẹ̀ ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní tutù láti orí dé sàlẹ̀. Lebrika bafada matalika masalikirika fada. Yes, Lord. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Fọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Kò túwọ́ kó jáwọ́ lórí ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Fọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Kò túwọ́ kó jáwọ́ lórí ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Menaka vata rafa dikamatalia. Bá mi like video ẹ. Bá mi like ẹ. Gbogbo ènìyàn tó bá ti like video bá mi like ẹ. Everybody as you are joining begin to like. Share the video too and begin to comment. Mo paláṣẹ. Ẹ̀yin tí Ọlọ́run ní pé kẹ́ ẹran sọ àdúrà yẹn mo máa kí yín kú oríire ńlá kan. Mo dẹ̀ ń wo fáìlì yẹn wọ́n dẹ̀ ń gbé wá. Alẹ́ ni máa yàtọ̀ gan. Kí ló dé kí la ṣe fọ́lọ́run tó fi ń ṣàánú wa tó tó yìí. Mo rí fáìlì yẹn wọ́n dẹ̀ máàkì orúkọ àwọn yẹn. Olúwa ní pé kí ló ṣe mo ń wo Olúwa ní wọ́n ti yege ni only they have passed. I don't know why. Even though they have not even do it. God said wọ́n dẹ̀ mark orúkọ wọn. Orúkọ gbogbo ẹ̀yin tí mo dárúkọ yẹn mo rí I'm seeing your name right now there. I am reading your name. Orúkọ bàbá Sam Káyọ̀dé ló ṣáájú mi. Orúkọ yín ìṣe Sam Káyọ̀dé lórúkọ tó kọ síbẹ̀ sá. Adéyẹmí wà nínú orúkọ tí mo ń wò mẹ́. Adéyẹmí wà nínú ẹ̀. Ìwọ́n mo orúkọ ẹ̀yìn nìyẹn.
Ọlọ́run á ṣe o. Kábíyèsí rẹ̀ Olúwa. Kódà bí máa sórí ọ̀fẹ́ ní ìsìn gan, tayọ̀tayọ̀ ni màá fi ṣe. Ọba tó fi máa lẹ́sẹ̀ aṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa o. Ọba tó fi máa lẹ́sẹ̀ aṣọ bora. Bàbá Sam Káyọ̀dé Adéyẹmí Adénẹ́kan. Kábíyèsí rẹ̀ Olúwa o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ́bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ́bora. Orin yẹn àwọn áńgẹ́lì ń kọrin yẹn wọ́n dẹ̀ fi ń yin Ọlọ́run níbi ìṣẹ́jú bíi 10 sẹ́yìn. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ́bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ́bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ́bora. Kábíyèsí rẹ̀ Olúwa o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ́bora. Kábíyèsí rẹ̀ olórí ayé o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ́bora. Ẹnìkan wà bí ìyá rẹ̀ ló máa kọ́kọ́ jí pè ẹ́ lọ́la tó bá ti pè ẹ́ sọ pé kó gbàdúrà fún ẹ. Mommy, your mother will be the first person to call you when you wake up tomorrow. Tó bá ṣe ń jí báyìí, the very first person that will call you is your mom. Just tell her, Mommy, pray for me. Don't say anything. The moment you see the missed call and it's your mom, or you saw the phone ringing, or maybe you missed the call, you see that she have called you, call her back immediately and say, Mommy, pray for me. I saw your mom calling you. God told me that he has changed her tongue because only kankan tí ahọ́n ẹ̀ ti ṣe lórí ayé ẹ̀. Ṣùgbọ́n Olúwa sọ pé torí pé òun ti tú ẹ sílẹ̀ lónìí, òun ti yí ahọ́n yẹn padà. Tó bá ti di ọ̀la, the tongue will work in your favor. Thank you, Jesus. The tongue will work in your favor. That tongue, she has used it to pronounce some things that is affecting you today. But God told me that because of today, she has changed her tongue, and she will be the first person. God will push her and she will call you. Then immediately you see a missed call or you see your phone ringing or calling you, just tell her to pray for you. Please, after the whole thing, come to Messenger, that me Paul and message me and say, Daddy, my mom called and she had prayed for me. Simple. Simple. Yes. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Yes. Mona walked pretty. Let me tell you something. You have to do some little sacrifice. What are the little sacrifices? God asked me to tell you to go and feed people that are begging, because there was a time that you ignore a particular beggar that he wants you to bless. But you ignore that beggar. But this is it. See, you are very lucky for God to even say this. You ignore that beggar. Unknowingly to you, you don't know that God, that particular time, God did not want you to ignore the beggar. But because of your lack of understanding and you don't understand it, you ignore the beggar, even though the beggar was begging you to give him something. But listen to me, God said, don't worry, I am looking at you and I am going to bless you. You understand? So go and sacrifice. You are going to feed like 7 beggars. 7 in just one day. Don't say you are doing it today. So it's a very strong work. Okay? It's a very strong work. Mona walked pretty. God bless you. Do you get the message? 7 of them. That's the only thing you're going to do. If any prophet tell you to go and give them money, to bring money, they want to pray for you, they will collect your money and eat it. If I tell you to give me $20, $20 because I want to bless you, I'm deceiving you. This is what God told me. Go and feed them. 7 beggars. Because you ignore one, go and feed 7. May God save you. That is not too late. Because when it's late, God can tell you to go and feed 41. Thank God for your destiny. Things will get better. 2018, you will see, you will rejoice. I'm seeing new car. I'm seeing you with a new car now. A new car. I'm seeing it right in front of you. This year. A new car. Yes. A new car. I'm seeing it right now because, no.
What I'm seeing right now is not that encouraging, but I'm seeing new car now. I see everything changing, everything turning around. Just because, yes, God said He's ready to bless you. So go and do it. Go and do it. You will see. You will come and testify to the goodness of God. God bless you. If you have not liked this video, please like and share it. God bless you. Bro Abdul, I love your anointing. Baba Midami Paul. God bless you. Yeah, thank you, Jesus. Yes. Jésù ọmọ Ọlọ́run gbà mí o Èdùmàrè. Ọmọ bíbí ọ̀gá ògo gbàkóso ayé mi. Le yalia na kafa dirika matali kama shada kafa dilia. Yes. Àwa tí áńgẹ́lì ń wẹ̀ àpọ̀ gan, we are so many. Seen a lot of. Do you know that they are still baiting a lot of people? They are still baiting also. Yes, I can see like 20 people remaining. 20 people remaining. Wọ́n wẹ̀ wá kúrò nínú ogun. Wọ́n wẹ̀ wá kúrò nínú ogun. Ọlọ́run ó ṣe. Gbogbo ọmọ kátà yanjú ẹ̀. Ẹja kọni pé gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́l ẹ wólẹ̀ fún. Áńgẹ́l ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àlọ́ba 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 ṣé lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́l ẹ wólẹ̀ fún. Áńgẹ́l ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Mọ́mí fún mi láyé òní, mo tún wo mọ́tò tuntun wájú ẹ̀yìn náà. Mo wo mọ́tò tuntun, I don't know. But I'm seeing a gift of new car. Yes, I can see it right now. Man. I can see it. Gift of new car. I'm seeing it now. Ṣé lọ́ba àlọ́ba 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 ṣé lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Mona walk pretty. Confirmation of vision. He said, she said, Papa, what you are saying is true, sir. Last 3 days, someone asked me money, but didn't give him. Thank you. Don't worry. That's what God told me. And you will see. Let's go and do what God said. You will be surprised what God will do in returns. Yes. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba. Gbèjé áńgẹ́l ẹ wólẹ̀ fún. Áńgẹ́l ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àlọ́ba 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 ṣé lọ́ba àwọn ọba. Ohun tí Olúwa bá sọ fún mi ni màá sọ fún ọ. I will not destroy my own destiny because I want to please yours. I will not make myself to work against God because I want to give you anything. I will not be giving fake prophecy because I want you to believe in me. And I will not package any miracle because I want you to see me as anything. I will do whatsoever thing that God sent me. If God said, son, I want you to preach, gladly will I preach. If God said, I want you to pray for people, gladly will I pray. And if by His grace, He opened my eyes to see, I will see. Whenever thing I tell you, please always hold it. It's very important. Very important. Very, very important.
Very important too. Don't expect. That's why when you come to my program, I do things the way God want me to do it. A lot of people, they will hit. God will flood them from earth to heaven because they are trying to please people over the word that God has sent them to do. Yes. Thank you, Jesus. Èèyàn méjì tí wọ́n wẹ̀, èèyàn méjì ló kù tí wọ́n transfer. I am seeing 2 people. The main 2 people. Yes, I am giving them. I want them to finish that job now. I want them to finish that job now. Yes. Yes, I want them to finish that job. Thank you, Jesus. Thank you. Thank you, Baba Mr. Kayode. God bless you, sir. Yes, thank you, Jesus. Glory be to God. Glory be to God. Glory be to God. Yeah, thank you, Jesus. So now, this is it. We are through with this. God has, bait us out of that problem. Ọlọ́run ti wẹ ọ̀pọ̀lọpọ̀ wa kúrò nínú ogun yẹn. Ọlọ́run ti wẹ wa kúrò nínú ogun yẹn. Yes. Ọlọ́run ti wẹ wa kúrò nínú ogun yẹn. Thank you, Jesus. Now, àti wá wà nínú wákàtí àti máa gba àrà tó fẹ́ dá nínú ọdún yìí. I like that, sir. Yes. Because I saw us. We assembled in a place. And God started giving us. I said, what is this? And it's like, He's giving us the glory we are going to use. Like, put here. Yes, the wonders that we are going to work, that we are going to showcase. Yes. The thing, the glory that we are going to shine. Yes, yeah, the wonders and the miracles that we are going to explore. Okay, I think I like that way. Yes, the wonders that we are going to explore, the greatness that we are going to explore. Yes, is giving it unto us now. Thank you, Jesus. You want to give it unto us. Offer you and that. Please, mommy, don't relent. Begin to tap your amen as I'll begin to pray for you right now. Yes, yes, begin to receive it now. The glory that some people need to, that God want them to use in this 2018, their evil power in their family house has not yet released it to them. But right now, God has assembled us. He wants to be giving us one after the other. One after the other. Just begin to type your amen. The moment you type your amen 71 times, just type it, I have received mine. I will begin to do exploit. Yes, I will begin to do exploit. After you have typed your 71, amen. Because I'll begin to declare it right now. And let me tell you, we begin to do exploit. The Bible says, they that know their God, they shall what? They shall be strong and they shall do exploit. Yes, we are the child of God. We are the children of God. Exploit is ours. We are not to assemble and be looking at the person that is doing exploit. We are also entitled to do exploit. You are not to assemble on my program and be looking at me the way I'm exploring the power of God. But you are for signs and wonders. The Bible says, me and my children, we are for signs and wonders. So what are we talking about? It is the promise of God. Then you have to deliver it. So right now, I pray for you. As you are tapping your 71 amen, begin to receive that your exploit. I usher you into that divine exploit. I usher you into the exploit. I usher you into it. I usher you into it. Oh yeah, enter into it now. In the name of Jesus, enter into it now. Leproseke matalia. Begin to receive it. Oh yeah, begin to receive it. Begin to receive it. That glory that you will use to do exploit in this 2018, begin to receive it. Ogoto fima dara. Nenu odun yi oya ma gba. The glory that you will use to do your exploit, to do exploit in this year, begin to receive it now. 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 In the name of Jesus Christ. Lekepo sereman kabalia. Lenga batali man kabasada. Lekemo se kafadi kamata. Ogoto fima dara ninu odun yi. Magba. Receive. Receive. Receive,
receive, receive, receive. The glory that you will use to do exploit in this year. Let's begin to receive it now. Let's begin to receive it now. Oh yeah, ma gbà báyìí. Ẹ máa gbà lórúkọ Jésù. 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 Ẹlòmíràn ò ní farabalẹ̀ gba ògo. Olúwa sọ ọmọ kan wà nínú iṣẹ́ ìrẹsẹ̀ wa yìí. Ọlọ́run sọ fún mi wípé ògo tí ó fi ṣe, tí ó fi tàn láyé, Olúwa ní pé ọwọ́ rẹ̀ ló wà. Èmi kò dẹ̀ farabalẹ̀ gbà, ó dẹ̀ lọ. Mo dẹ̀ jókòó lọ́dẹ̀ ń bá mi sọ̀rọ̀, omi dẹ̀ jáde lójú mi. I have to pick up my phone to text him. Níwájú ẹ̀ tó láyé àti ọ̀run, Olúwa ní pé ògo tí ó fi dára láyé, ìyẹn mo ń farabalẹ̀ gbà. Ìyẹn mo ń farabalẹ̀ gbà. Ìgbà tí mo ń ṣe láwọn ibì kan tí yà ń jẹ mí mẹ́, Ọlọ́run fẹ́ ń dúró upon you pé I'm suffering, they don't pay me salary, I used to beg before I eat. Despite the fact that I am working with a millionaire prophet. Despite the fact that I'm working with a prophet that used to go to London 3 times in a year. Despite the fact that I'm working with a prophet that have a very big church. I'm still suffering under there. I'm still be begging. But you know what? Devil want to put all those things in my head so that I will not wait to get what belongs to me. And God told me, say, ohun tó máa fi ṣe ògo láyé lọ́wọ́ ẹ̀ ló wà. Ṣùgbọ́n kò dúró gbà ó dẹ̀ lọ. It is well o. There's nothing I can do. Me, I used to do it. Mo máa ń múra kéèyàn mọ́ kọsẹ̀ nípasẹ̀ mi. Tó bá pé ohun kan tí mo máa ń ṣọ́ra fún láyé mi. There's no way you can offend me and I will come out and curse you. No, I don't know that thing you can do to me. The only way I can curse is when I'm praying for an unknown enemy. If I know you to be my enemy, I will never curse you. If I know you to be my enemy, I will never fight you. If I know you to be my enemy, I will not even raise anything against you. But the only one that I can raise, because that one is dangerous, when you are having an unknown enemy, it's very dangerous. So you need to begin to fire prayer there so that they will not catch you unaware. But the enemy that I know, I already know that this is my enemy. So I already know all the strategic things I will do to avoid that enemy because I already know that enemy. So I don't need to curse. I don't need to fight. I don't need all that one. You will not see me. No matter what they share me. That's my motivation on Facebook. But I will not curse them. I will always pray for them. But when it comes to prayers, praying for an unknown enemy, I will So there are some unknown enemies. When they are dealing with us, we will not know. And they will begin to push you. They push you out of your glory. What your cone in Uria, you enter, Oju Awa Wale, Egbomisa, Ogbo Farabale, Nebite Tosian, Oya, Lórúkọ Jésù Kristi. Ìrì ayé mi sáré wá, ìrì ayé mi tètè bọ̀, ó ta kókó mo fẹ́ rí ọ, ìrì ayé mi tètè bọ̀, ìrì ayé mi sáré wá, ìrì ayé mi tètè bọ̀, ó ta kókó mo fẹ́ rí ọ, ìrì ayé mi tètè bọ̀. Ó yá ògo tó fi máa tàn nínú ọdún yìí. The glory that you will use to do exploit, begin to receive it now. Begin to receive it. Begin to receive it. Begin to receive it. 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 In the name of Jesus. Lekebo selematali. Lemaya kafadiri kamata lekamu kashadaya kadi kamatali kafadiri kamasa lekepo serimakamata farakabaduri nankabasiri kafada maya mata lekepo seria ewo mami Roslyn Fatuki ọdún yìí àwọn ọmọ méjì lẹ́ni títí tàn wọ́n wà nínú ọdún yìí mọ́mí ẹgbẹ́ túbọ̀ sún àjà yín kó lè yá mi ó máa dára fún yín ó ta fi hàn mí nìyẹn. I am see 2 of your sons. Their exploit is in this year. It has been written on them that they are going to do exploit in this year, man. Ọmọ yín méjì, wọ́n yẹ kán tàn nínú ọdún yìí. I'm telling you, yes. Tintọ, ẹ wo, ẹ má yẹ ń purọ́ fún yín mọ́mì. Ọmọ lórí gbogbo wàhálà ẹ ti ṣe láyé, orí àwọn yín ló wà láti sanjọ́ fún yín.
Forget about anybody. Orí àwọn ọmọ yín ló wà láti sanjọ́ fún yín. Forget about anything. Forget about anything. Yóò bá ní billions lẹ́gbẹ̀ẹ́ yín. Orí àwọn ọmọ yín ló wà láti ṣe kíni láti san gbogbo èrè wàhálà yín fún yín. Please, I want you to pray very well. I am seeing 2 of your sons. This year is their year of exploit. So please, make sure you put them there. Begin to put them in their assembly so that they will begin to receive their glory of exploit. Yes, thank you, Jesus. Oya. Níbi tí gbogbo wa tó sí yẹn sẹ́, àní ká máa gbà. Oya. Ògo tá fi máa tàn nínú ọdún yìí lórúkọ Jésù. Àfilé wa lọ́wọ́, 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 àfilé wa lọ́wọ́ lórúkọ Jésù. Ògo tá fi tàn, ògo tá fi máa tàn nínú ọdún yìí, ògo tá fi tàn lórúkọ Jésù. Oya. Àfilé wa lọ́wọ́, àfilé wa lọ́wọ́, àfilé wa lọ́wọ́, àfilé wa lọ́wọ́. Receive it now. The glory that you would use to do exploit. The glory that you will use to shine. Begin to receive it now. Begin to receive it now. Begin to receive it now. Àwọn ọmọ rẹ kan gbà á. Gbogbo ẹ̀yin tí ẹ ti bí ọmọ tó ti tó dára láyé ṣùgbọ́n tí ò tí ì dára. Oya ẹ máa tẹ àwọn ọmọ yín náà síbẹ̀ pé mo gbà. Mi ò sọ pé kó lọ máa tẹ̀ fọ́mọ kékeré o. Àwọn tó ti bímọ tó bàbá ọmọ rẹ ti tó dára. Oya bóyá ó ti tó àsìkò tó yẹ kó lọ́kọ láya tó tákò tó yẹ kó ṣiṣẹ́. Yes. Begin to put their name there too. Yes, ma assemble one síbẹ̀. They are distributing it now. I am seeing it now. Yes, what I'm seeing is like diamond. Ó dà pé ọ̀run gan máa ń lo diamond ju gold lọ. I am seeing that diamond. Yes, thank you, Jesus. Òun là ń filé wa lọ́wọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. À ń filé wa lọ́wọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó ní áńgẹ́lì tó ń pínre. Tètè pínre mi kò mí kí n má ṣe ra máyé. Áńgẹ́lì tó pínre tètè pínre mi fún mi o kí n má ṣe ra máyé. Adébímpé Joseph ó láti gbàdúrà ṣó ti gbọ́ báyìí. Àwọn kan fẹ́ máa tú àyànmọ́ rẹ, àwọn ẹ̀mọ́ ilé ọkọ fẹ́ máa tú kọ fún ẹ ṣùgbọ́n láti wò ok gbanigbani tètè gbanila orin tí mo gbọ́ lórí ọ̀rọ̀ ẹnìyẹn gbanigbani Jésù jàre gbà mí ẹni tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ orí àgbẹ̀ má fọ̀rọ̀ lọ ẹnìkankan Ọlọ́run kò lọ bẹ̀rẹ̀ sí ní rojọ́ lé lórí báyìí lọ bọ́lọ̀ lọ bá rojọ́ sórí kó pe èèyàn báyìí kó rojọ́ tẹ̀ ní dọ̀la they cannot help you o orin tí mo gbọ́ lórí ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn I hear even singing that song for me only tell your daughter that there are some people they want to begin to rewrite that your matrimonial home they want to be writing nonsense and jargons there so tell her that she only need to tell him ó láti rojọ́ wípé gbogbo àwọn tó ń rojọ́ yẹn they will worsen the case ẹjọ́ bí tó máa rò báyìí òun ni I don't know if you have been talking to some people I don't know anything about it but God told me pé you don't have to talk to anybody right now but òun fẹ́ gbóhùn wọ fún alára ẹ kò bóun sọ̀rọ̀ tó yẹ mo gbọ́ pé gbanigbani tètè gbanilà gbanigbani Jésù jàre gbà mí ẹni tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ gbanigbani Jésù jàre gbà mí o gbanigbani tètè gbanilà gbanigbani Jésù jàre gbà mí ẹni tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ gbanigbani Jésù jàre gbà mí o Ọlọ́run bí kí n tún rán ẹnìyẹn létí mọ́ gbàgbé ohun t'Olúwa sọ ó ní Lord have mercy fọkànbalẹ̀ sódì bó Adébímpé ó tí mo gbọ́ nìyẹn ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun fẹ́ jà fún ẹ tọ́lọ́ bá ti ní ìwọ bá mi sọ̀rọ̀ ó ní nǹkan kan tọ́lọ́run fẹ́ kẹjọ sọ nìyẹn ìwọ àtọ́lọ́run ẹjọ sọ àsọyé pọ̀ don't talk to anybody about your family don't talk to anybody about anything you need to take it to God now God want to hear you now yes the coast is clear the heaven is open so please take it to God between our 7 days God wants interaction a solid one tó máa jókòó tẹ́ máa jọ sọ àsọyé pọ̀ yes God bless you my dear sister shall be well with you God will come into that your home and the home will be perfect in the mighty name of Jesus Christ thank you Jesus yes Olúwa ní pé ẹni tí ẹnìyẹn Olúwa ní pé kí n rán ẹnìyẹn létí pé kó ṣe o ẹni tó Olúwa sọ pé kó ṣiṣẹ́ Olúwa kó empty kan yẹn kó ṣe Olúwa kó empty account yẹn Olúwa ní pé kó ṣe o mo tún gbọ́ ní o kí n rán ẹ létí dáadáa thank you Jesus ó yá a sì pọ̀ ńlẹ̀ I am still seeing about 700 people tọ́lọ́run fi wúrà rẹ̀ diamond yẹn lé lọ́wọ́ ó yá jọ tó lọ́lọ́ máa gba ara ní
arane yekayana kafadika matulina kabasa oyoye Olúwa máa fi lé wa lọ́wọ́ ó ní áńgẹ́lì tó ń pínre tètè àwọn abájọ náà tá ṣe ń pọ̀ sí okay àwọn kan ti ń fẹ́ ọmọ wọn kún. I can see the lines adding up. I'm seeing it right now. Ojú mi sí mò ń wò. I see the lines adding up. Yes, thank you Jesus. Thank you Jesus. Ẹ máa pínre wa fún wa, ẹ máa fún wa ògo tá a fi dára nínú ọdún 2018. Ọlọ́run ṣàánú, ó yá máa pínlẹ̀ wa lọ́wọ́ ògo tá a fi máa dára nínú ọdún yìí. Lepri sakamata. Let me tell you, even though you go here, there, helter skelter, go to mountain, go to valley, if you don't have glory for exploit, you will not be able to do anything. Yes, I'm telling you, you are seeing, we prophets, we pastors, whatsoever thing, you are coming to us is because we have glory of exploit. You personally too, you need it. You are entitled to glory of exploit. If you don't have it, you will always assemble. Omama to see àwọn tó ní ògo yẹn ni. So you need it now. So I can see them. Moriwa Tiato, one feel is like diamond. One feel any kokono. This is not about you are not paying money to get it. Just be typing your amen and be typing your amen. Have faith. Focus. Glory of exploit for 2018. Glory of exploit. Look at it. It is very funny that I can remember them 2018. Say January. Before you know it, sir, this is April. January, February, March, April. Oṣù kẹrin ti lọ. Oṣù kẹrin tó ti ń lọ wáyé. So you need to do exploit. Glory for exploit. Oh Lord, you have to listen unto us in the name of Jesus. Release it now. Release it now. Release it now. Release it now. In the name of Jesus. Mekapo serika matalia. Regebo sekeba. Begin to tap your amen. Begin to tap your amen. If you are there, you are not tapping amen. You better tap your amen here. I know what I'm saying right now. Tap your amen. Tap your amen. Tap your amen. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, yes, it's going on fast. I can see we will still be up to like 400. Yes, thank you, Jesus. Begin to receive your glory of exploit. Begin to receive your glory of exploit. Begin to receive that glory of exploit. In the name of Jesus, in this year, you will do exploit. In this year, you will do exploit. In this year, you will do exploit. In the name of Jesus. Yekama serekemo teliman kaba, rekemo seniman kaba, lekemote, le gaba sara kafada mata, le kebo le mata la masa, le brukama sali kamata pa, le kebo le man kaba le mansuri kama sanda maka le kepo seke poli man kaba samata rakafadi mansuri kama le ke yaman sali kamata le masaka la mata li makama suli ada. Thank you, Jesus. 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 Yes. One pay. Yes. Yes. Máa kọjá mi Olùgbàlà. Gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn. Má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn. Má ṣe kọjá mi. Jésù, Jésù, Jésù jọ̀ọ́ gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn. Má ṣe kọjá mi. Jésù, Jésù, Jésù gbọ́ àdúrà mi o. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn. Remain 200 people now. 200 people. Má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn. Má ṣe kọjá mi.
Jésù, Jésù, gbọ́. Judith Adéwùmí Paul, kí ló ṣe ìdá mẹ́wàá ẹ̀? Ìbéèrè tán ní kí n béèrè lọ́wọ́ ẹ nìyẹn. What happened to your tithe? Judith Adéwùmí Paul, what happened to your tithe? I will not ask more than that. If you have an answer to it, maybe you send me your answer on Messenger. God bless you. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Thank you, Jesus. Yes. A pín ayọ̀ǹda ẹ̀ fún ẹ. Ayọ̀ǹda ẹ̀ fún ẹ. Ayọ̀ǹda ẹ̀ fún ẹ. Ayọ̀ǹda ẹ̀ fún ẹ. Ìwọ ló ní. Ó yá máa dára nínú ọdún yìí. Ó yá begin to do exploit in this year. In the name of Jesus. Do your exploit in this year. Do exploit in this year. In the mighty name of Jesus. Do exploit in this year. In the precious name of Jesus. Do exploit in this year. Yes, in the name of Jesus. Yeah. Nínú àwọn tá a dẹ̀ pín kéde fọ́lẹ̀ sáré jágbà lọ́wọ́ ẹnìkan mẹ́yẹn. Ẹni ẹ wà ń bẹ yẹn. Ta ló sáré múnú bí ẹ nísìnyìí? Ta ló sáré múnú bí ẹ nísìnyìí? Somebody is there. Lẹ́nu bàtà sáré tí wọ́n ń pín kiri yẹn. Within few minutes ago. Ẹnìkan lè sáré múnú bí ẹ. Kàmáyálì kàmáta. Thank you, Jesus. Ẹnìkan lè sáré múnú bí ẹ nìyẹn mú dẹ̀rí pé wọ́n jẹ́ jákìní ẹgbà lọ́wọ́ ẹ. Ọlọ́run máa ṣàánú wa. Ọlọ́run máa ṣàánú wa. Yemayaliana kabadalia. Ẹnìkan náà wà mẹ́. Ẹnìkan náà lost tiẹ̀ náà. Olúwa ní pé bá a ṣe ń gbàdúrà yẹn náà lọ. Ó bẹ̀rẹ̀ sí ní wú ẹ bí kò níbàlòpọ̀ bí kò níbàlòpọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní wá sí brain. Mo lẹ́sẹ̀kẹsẹ̀ mo dẹ̀ pé wọ́n gbá kíní wúrà yẹn kó lọ́wọ́ ẹ padà. Iṣẹ́ ayé ni o. It's not your fault, kò ṣe bí ẹ. Ó yẹ báyìí. Mo máa gbàdúrà fún ẹ. Bẹ́ẹ̀ mo ní láti mú àwọn yẹn. Mo ní láti mú àwọn yẹn. Kábíyèsí. Àwọn yẹ́lí kàmá sírí ká fádà má tàlẹ́ kàmá sàrà. Ta na yaka lépu sẹ́lìmá rèkèpọ̀ sẹ́lìmá tàlíà. Ẹ̀jẹ̀ àwọn méjì yẹn mo ní láti mọ̀ yín. Mo ní láti mọ̀ yín. Àwọn méjì yẹn mo dẹ̀ rí wọ́n dẹ̀ jágbà lọ́wọ́ wọn. Ẹnì kíní ó bẹ̀rẹ̀ sí ní fíìlì bígbà púpọ̀ ńlá jọ ṣe pọ̀. Ẹnì kejì inú kan dẹ̀ dẹ̀dẹ̀ ń bí ẹnìkan sáré múnú bí inú yẹn dẹ̀ ń bí bó ti wà ní àdúrà yìí wọ́n dẹ̀ gbà kó lọ́wọ́ ẹ̀. Tí ẹni yẹn wà lè kọ́mẹ̀ntì mẹ́ ó lè pè mí mo ní láti gbàdúrà fún ẹjọ́ tó lọ́wọ́ má lọ bẹ́yẹn I will have to pray for you so you can call me if you don't want people to see your comments that is you. Yes, call me please, I will pray for you. Pé ìwọlé ní ìsinísìn mo ti fẹ́ parí nìyẹn mo ti fẹ́ round up. Tomorrow is going to be powerful. I'm going to do like 2 or 3 sessions tomorrow. 2 or 3 sections I'm going to do tomorrow. Yes. Yes, thank you Jesus. Thank you Jesus. So I'm waiting for those 2 people if they are there. Tí wọ́n bá ti wà carry the way pẹ̀lú tó ṣe wọ́n. Kó má pé inú ti bí ẹni yóò ti gbé fóònù sílẹ̀. Ẹnì kejì náà kó má pé náà ti gbé fóònù sílẹ̀ ó ti wọ ìyẹ̀wù kan lọ. Ó mà ṣe o. Ọlọ́run máa ṣàánú mi. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Àmín. Eléni agbára o. Ntí mo rí ni o. Kó má pé wọ́n ti gbé fóònù lẹ̀. Wọ́n ti yes. Gbogbo ènìyàn ẹ gbọ́ mi. Mo fẹ́ fi àṣẹ lé gbogbo àdúrà wa. Mo fẹ́ fa àṣẹ lé àti ṣetán nìyẹn. Hello. Èwo nìyẹn nu méjèèjì mà. Okay. Ọlọ́run fẹ́ràn yín ṣe ń gbọ́ báyìí. Ọlọ́run fẹ́ràn ẹ̀ ṣèyàn bẹ́ẹ̀. Ẹ tẹ́wọ́ yín síwájú. Ẹ tẹ́wọ́ yẹn síwájú. Ọlọ́run ò lè má fi nǹkan hàn. Olúwa ní kí n wò ní wọ́n dẹ̀ ń yọ nǹkan yẹn kó òkè dẹ́ ń ṣerú yín torí àrà pọ̀ tó yẹ kẹ́ ẹ dá lọ́dún ìmọ̀ mi tẹ́tí ẹ máa dá ni. Mo pa ní àṣẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó yá ògo tí ẹ fi dá lọ́dún yìí tí ìbínú sáré gbà padà yẹn lórúkọ Jésù á dá padà fún yín. Àmín Jésù. Ó dáa ní ìlọ́po á dá padà fún yín. Amen.
lórúkọ Jésù mo lá dá padà fún yín. Amen. Lórí ọmọ á dá padà fún yín. Àmín Jésù. Lórí ọmọ á dá padà fún yín. Àmín. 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 Bẹ́ẹ̀ ni kó rí. Àmín. Ẹ ti gba kí náà ń pe diamond ní Yorùbá. Olúwa ṣeun, Olúwa ṣeun, Ẹ ti gbà padà lórúkọ Jésù. Olúwa ṣeun. Ẹ ti gbà padà lórúkọ Jésù. Amen. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. God bless you. Mọ́mí ẹ fọkànbalẹ̀ ṣẹ́ni wá. Ẹ má bínú mọ́ bẹ́ẹ̀ yẹn o. Ẹ gbé kúrò lọ́kàn. Ẹ fi dókítà yẹn lẹ̀ sí ti èṣù ni. All right, ẹ ṣé gan sir. Ó yá ẹnì kejì yẹn mo rí pé ẹnìkan send message sí mi. What is your own day like? Kí ni wọ́n fi ẹ jẹ́ kí let me call your messenger myself. I saw your message now. So which one is yours? Ẹ gbé call, I don't want to mention your name. Hello? Hello? So ìwọ ló ṣe yín? Ok, ìbálòpọ̀ ó ṣe yín bí ìbálòpọ̀, ok. Mo pa ní àṣẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ògo tí ẹ ó fi dára ọdún yìí tí wọ́n sáré gbà padà lọ́wọ́ yín yẹn lórúkọ Jésù ó yẹ máa gbà padà báyìí. Ẹ sàmì yẹn sókè sà. Lórúkọ Jésù ó yẹ gbà padà bẹ́yẹn. Ọlọ́run ẹ̀mí mímọ́ ó yá kó fàwé ẹ̀ṣẹ̀ yẹn ya. Ẹ máa gbà padà. Ògo tẹ́ ó fi dára ẹ gbà padà. Ìyanu ti ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Ó ti parí ẹ fọkàn yín balẹ̀ ṣe ti gbọ́. God bless you. Mo rí pé àwọn kan pè mí. You can call me back now. I see two people calling, one person calling from Canada and another person calling from Nigeria. Yes. Lónìí yìí, gbogbo ẹ̀yin ìran yìí, mo gbàdúrà fún yín. Gbogbo àdúrà tá a ti gbà, ó yá kó máa wọlé àṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́ like fídíò yìí, tẹ́ bá ti like, bá mi like, bẹ́ẹ̀ mọ́ mi. If you are just joining, like it now. I am praying for us. We are rounding up now. Gbogbo ẹ tẹ́ like ẹ lórúkọ Jésù Ọlọ́run kó máa súre fún yín. Ẹ̀yin tí a pín ògo fún ayé òní gbà padà. Oh. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa focus o. Hello. Hello sir. God bless you ma. Yes sir. Ẹ kú iṣẹ́ sir, ẹ kú iṣẹ́ Olúwa sir. Olúwa kú iṣẹ́ o. Mo fẹ́ kẹ́ pray fún mi ni sir. Mi ò tí ì ṣe prayer general prayer fún yàn báyìí. Ẹ ti gbọ́ báyìí. Ẹ pè mí later. Tẹ́ bá ti ṣe tán kẹ́ ẹ pè mí. All right ma, ẹ ṣé. Ẹ jọ̀ọ́ mi ó yẹ kẹ́ mọ̀ pé ó yẹ ká ti máa understand mi lórí òkè tí máa ti jíṣẹ́ Olúwa máa ti ní kẹ́ ẹ pè mí. Tí bá ti ń ṣe general call, ẹ má worry, I think tomorrow I should be able to have prayer and counseling section for people that will call in. Hello. Hello sir. Hello ma o. Hello sir. Àwọn ọmọdé kí n bínú ní sèé ni. Àwọn yín jẹ́ kí ẹ dẹ̀ wá nà wọ́n. Nígbà tẹ́ ń gbàdúrà lọ́wọ́ ẹ tí ẹ lè fọwọ́ àdúrà wọ̀ wọ́n. Àwọn ó discipline di àdúrà yẹn ni nígbà yòókù tó ń tẹ̀ ṣe ni ó jẹ́ kí n bí mi kó mo tẹ̀ náà wọ́n tẹ̀ náà tó ní wọ́n á bí mi pé mo ṣe nà wọ́n. Ẹ̀mí èṣù ni kò dáa. Ó bá ti fẹ́ gba kan ọwọ́ tá ń fi fún yín ní nǹkan lẹ́lọ́ fi ń nà mọ́. Bóò ní nǹkan yẹn bóò náà ṣe ní gbà kó mẹ́. Mo gbàdúrà fún yín ó yẹ máa gbà padà. Ẹ máa gbà padà. Ẹ máa gbà padà. Ògo tí ẹ fi dára nínú ọdún yìí ẹ máa gbà padà. Ògo ìdára yín nínú ọdún yìí ẹ máa gbà padà. Ògo ìdára yín nínú ọdún yìí ẹ máa gbà padà. Ògo ìdára yín nínú ọdún yìí ẹ máa gbà padà. Bẹ́ẹ̀ ni kó rí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́ máa ti gbà padà fún yín ṣẹ́dígbọ́ ẹ fọkàn balẹ̀.
Please, before I round up, gbogbo àwa tá a ṣe aṣọ tẹ́ gbé ránṣẹ́ sí mi, ẹ̀yin tẹ́ ṣe candle, ẹ̀yin tẹ́ fi comb ránṣẹ́, don't miss prayer line starting from Monday. I will be praying for you. Mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ láti jọ Monday. Àtijọ́ Monday náà màá ti máa gbàdúrà fún wa lọ. Láti jọ Monday yẹn ni màá ti máa join prayer line tí màá ti máa pray fún wa. Tomorrow I'm going to church. I will have start tomorrow, but I'm going to church tomorrow on Sunday. So I will start on Monday. So don't miss prayer line, please. Orí prayer line màá ti máa gbàdúrà fún wa kì í ṣiṣẹ́ tí mo máa gbé sí public. So ẹ jọ̀ọ́ lórí prayer line. Make sure you are, if you know that you have your work with me, make sure you join the prayer line because I will begin to pray for them and you must be there to say amen to the prayers. God bless you. Bá a ti ń lọ Ọlọ́run kó máa bá wa lọ. Agbára Ọlọ́run kó ṣèjìbò wa. Ire tá a ti gbà lórúkọ Jésù kó jẹ́ àjẹmọ́nú fún wa. Ògo tá a ti gbà kó jẹ́ àjẹmọ́nú fún wa. Àṣeyọrí wa lórúkọ Jésù kò ní jábọ́. Àṣeyọrí wa kò ní jábọ́. Ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀. Ògo yín máa tàn. Nígbà tá a bá fi tún pàdé ní ọ̀la, I will notify you if I'm about to start so that you know, because I will be coming like 2 or 3 times, and because of church service I will not start by 12. So if I wake up early, I can do before I go to church. If I wake up maybe around like 7 o'clock, I can do between 7 and 9 and go to church, come back again, start another one, do another one in the evening before midnight. So right now we are going to go relax a little bit so that you can join Prophetess Eniola in the midnight one. It shall be well with you. God bless you. The grace of the Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Amen. Amen in Jesus' name. I really appreciate every one of you. The people that shared, I'm proud of you. Your comment, I'm really proud of it. And your likes, thank you very much for your support, for your prayer. Everything, I really appreciate you. Because your prayer keep me moving. Your attendance keep me moving. Your availability for everything keep me moving. I thank you for your financial and moral support. Hello. Hello, sir. God bless you. Yes, sir. Kí ló dé tí inú ń bí yín mà? But inú ẹ ti ń jà kó tó di pé abẹ̀sí ní béèrè àdúrà yẹn. Bẹ́ẹ̀ni, sir. Yeah, torí nǹkan tí mò ń wò nìyẹn. Gbogbo ẹ ti ń jà ká tó máa gbàdúrà pàǹpẹ́ yẹn. So kò really affect yín ṣùgbọ́n máa gbàdúrà fún yín ẹ̀dẹ̀ máa bọ̀kọ yín jà wọ́n. Ẹ̀dẹ̀ báyìí tí máa gbàdúrà fún yín bá kẹ́ lọ bá kẹ́ ní Prophet Ami Paul sọ pé kẹ́ parí ìjà yín lẹ́sẹ̀kẹsẹ̀. Orúkọ Jésù. Àmín. Ire ayé yín ò ní bọ́ sọnù. Àmín Jésù. Ògo yín ò ní bọ́ sọnù. Àmín Jésù. Àrà Ọlọ́run ò ní sọnù láyé yín. Àmín Jésù. Àtẹ̀yìn àtọkọ yín ògo yín yóò bú jáde. Àmín Jésù. Ẹ ò ní sọnù. Àmín. Ìyanu yóò ṣẹlẹ̀. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Ẹ pẹ̀lẹ́ ìyá mi, God bless you. All right. Thank you, All right. So then, Maryland program will not hold in this April. We're not going to hold Maryland program. Maryland program is going to start again by next month. But for New Jersey, it's going to hold. And for, what do they call it? Indianapolis is going to hold. In Indianapolis, mo ti ra ticket Prophetess Eni. But then in New Jersey, ẹ̀yin lè máa ra ticket wọn. Ẹ lọ bá mi ra ticket wọn New Jersey. Go and buy the ticket. Don't worry, we will talk on prayer line tomorrow. I want to have my family ticket Prophetess Eni, I will know. So that I will book a ticket to New Jersey. So I've booked the one for Indianapolis. Today with Indianapolis, they've really been doing well. They are doing well. They are doing well. They are doing well. And I really appreciate them. So the prayer program in Indianapolis on the 20th. Let us not forget. God bless you. Let us shout 7 mighty hallelujah. 1, 2, 3, go. Hallelujah. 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 Amen. So please share the video, like the video, invite your people to always join us. Then join us in the midnight again. That is in the next 1 hour, 20 minutes. We're going to be live again on this prayer channel. God bless you. Take care of yourself. I love you all, and the Lord love you too. Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà. Amen. Ta ló dá mi láre? Ń bolo wà báyìí. Ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀.